Start in the making to better. Let water. I want to take water. I want to take water. Maribo suta yeka puso tike yaba. Neba yeba. Good evening, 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 good evening. Good evening, good evening, everybody. Good evening, ladies and gentlemen. Good evening, good evening. Let me take water first. I need to drink water, excuse me. Good evening. Let me close this door. Yeah, I'm going to start to do this chat. And if I'm going after them, if it takes longer, if I'm going to spend time, I can have my seed water. I'm sorry. Heavenly Father, we say thank you for this moment to worship you, Lord, because I go. There is nobody like you from east to west, not to south, that there is water be glorified forever in Jesus' name. Ọlọ́run ẹ ṣé o. Bàbá wa àti Ọlọ́run wa yìí ló gbà ṣe yín lọ́ba. A gbàgbé ọ̀rọ̀ yín, a sì ti ń lò fún yẹn sì máa ń gbọ́. Ẹlẹ́ni tó bá gbà yín gbọ́ ojú ò ní tì. A gbà yín gbọ́ ni la ṣe ń sọ̀rọ̀. Hope wa nínú yín ló wà. Ẹ sọ pé tó bá gbà yín gbọ́ sí ojú ò ní tì wọ́n. Ẹni ká wá béèrè ó fi fún wa. Ká kò pé ó ṣì ká wá fi ó sì rí gbà. Ẹni àdó olódodo rẹ̀ sì ṣe agbára. Àwa dúró lórí òdodo ìgbàgbọ́ olúwagbẹ́nu mi sọ̀rọ̀ lónìí. Èyí tá bá dòrò àdé tá bá tu olúwa tu. Ọgbọ́n ìmọ̀ àti òye tá ò fi present ọ̀rọ̀ yìí olúwa fi fún wa. Mi ò ní ṣìwé, mi ò ní ṣì sọ. Èyí tí máa wí lónìí, ẹni má ló máa gbógun tì mí tó torí rẹ̀. Ẹlẹ́dàá ṣẹ̀dá bá mi dè wọ́n ní àdèpà. Ṣe ìdájọ́ ikú àtọwọ́ rẹ̀ fún wọn. Ẹlẹ́dàá ṣẹ̀dá èmi àtàwọn olólùfẹ́ àti gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá. Àwọn tó fẹ́ wa fẹ́ rí. Ọlọ́run dáàbò gbogbo àtọmọtọmọ o. A ní sọ ẹ̀mí náà. Àwọn tó sì ń lé wa ní sínú ní kọ̀kọ̀ ní gbangba. Ọlọ́run Ẹlẹ́dàá gbogbo tó ń rò sí wa kó jẹ́ ìpín tiwọn. Bẹ́ẹ̀ gọ́gọ́ ló máa rí kò ní yí padà. Jésù agbára wa. Àmín. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ kúrọ̀lẹ́ ṣàlàáfíà lẹ́wà. Àmín. Ẹ ti rí i pé we are calling on the United Nations once again. The reason why we are doing this is because injustice is not good. This is injustice. Although this is not first time, it's been happening in Nigeria for long. We call the attention of United Nations. And we know this is not first time. These things raping people, taking law to their hands, believe they can do anything to their citizens. Nobody can query them. It's not right. Reason why we are calling for justice is because one of these people, especially Buhari himself, of recent last year, he traveled when they are having a United Nations meeting. He goes around when the election is about to start. You know, since last year, Buhari traveled very well. He's not a novice. He knows what is happening all over.
and I know the way they do things, and they have meeting, and I know especially this election coming that we have on Saturday last month is now last month. It's part of discussion. They may not tell us. It's part of discussion they have in that meeting also. Now, the old citizens said they want something, and Nigeria pay for the right thing. But when the election is still not, they are still counting the election. As at yesterday, already somebody was declared as a president of Nigeria, which is not right. It's a fraud broad daylight. There was time, there was no phone, there was no internet, nothing to communicate. They can rob you freely, even when you are yanning or you are complaining in your territory, in your country. So far, you cannot communicate and you cannot televise, you cannot see. Other country cannot access, they cannot listen, they cannot hear you. So they can do it and go for free. But this time, a lot of communication, a lot of phone, a lot of, we have our TV, we have our a TV station, television station, because that is the reason why most of them, they even banning people not to televise something. But thank God, people don't want to take it any longer. All right? Now, you know why I did this chat today? Because some people, they said, if there is there is no justice in Nigeria. They said Buhari, I read an article. They said Buhari, or some people now boasting, said that Buhari contests for at least maybe 3 times, and he lose. He was a loser then. That's what they said. And also àwọn ọ̀gá mi ọmọọṣẹ́ wọn nísìn àbí ọ̀gá wọn náà sọ pé wọ́n lulẹ̀. You understand? Now, he said the case was presented to the courts in Nigeria, and the case, everything, he said there was no answer. For that now, they boasting that if this case should be presented to court in Nigeria, there's not going to be justice. Nothing will be done about this issue. Because I believe they are part of the United Nations, and I know every election also, United Nations also are part of people they looking, and they are there, And that's why we are calling United Nations, because we are not free from them. We are part of the United Nations. And when things are not right, we should call. And we are humble, and we humble ourselves before United Nations. We said we need justice. We don't want anybody to impose somebody. People that are not going to be good. Not now. They are not being good before today. They've been a terror to the kingdom of Nigeria. They've been a terror to people. They've been a bad eggs in the society. We don't want them. Reason why I give thanks to God, because I'm in Canada, I have the grace to speak. Because when you speak the truth at times, it's not because of today. Because people, the whole world is watching now, they kill people for speaking the truth in Nigeria. They assassinate. And we are going to talk about that also. That out of the people speaking their mind, want things to be done rightly, nobody should be tampered with, no assassination, nobody should kill anybody, nobody should kill their opponent or to destroy anybody. If that happen, also the whole world, there's some people we are going to mention names today. Also, the whole world should help us to take, judge these people they need. Because if people holding the whole country, they are holding it down. We call Nigeria should practice a democracy. But some people, the cabal, holding the country down, they refuse to give the citizens freedom. Destroying people. We need justice, and we want the United Nations and the whole world to see to this case.
Because if these people should do this to the whole world, even we are part of the United Nations, and they are doing this to the whole world, in the presence of the whole world, they are slapping also United Nations, they are slapping the law. The way they disgrace, and they are slapping the law of Nigeria, that is what they want to be doing to the international law. Because Nigeria is part of the United Nations, and United Nations are also present in that election, they see what happened. They are witness. We don't want these people. Shetima is a terrorist for real. In Canada here, I have a story. I want to use this story. Somebody told me when I was going through some story about Canada, and it amazed me. They said, if you are involved in fraud, or your father, or your mother, or somebody close to you, your child, example, if I'm not a fraudster, like if I'm married to a fraudster, if a fraudster is the father of my baby, God forbid, and he was arrested and confirmed as a fraudster in Canada here, they will never allow my daughter to be a police. I'm using it as a sample. We are not a fraudster. Okay? And I'm not saying my daughter is going to be a police. I'm just using it as a sample for you. Just a fraud in Canada. Just a fraud in Canada. Somebody related to you. And I confirm, when that person was telling me that very day, I confirm also from people, and I try to read something, because when I had, if I have information, I try to find out also. And it's true. A lot of these two people, I'm sorry to say, we don't have personal hatred like me. In Shetima, I don't have personal hatred, but for the evil they have done into the society, they've harmed a lot of people. They kill a lot of people. And this government, present government also, nobody enjoy the government. A lot of people go through problems. Under things under the present government. We need international intervention. We need United Nations. We need United Nations to intervene seriously about this issue. So, reason of my illustration is that a lot of people, some of them, at Tinubu, have a case in America. In Nigeria, there was a massacre, especially for the one in the toll gate. It was also been alleged about that. And it's true. For that, the youth said they don't want him. But they oppose Buhari and the INEC officials. They oppose them on Nigeria. They do things roughly, wrongly, in broad daylight. There is no fear of anybody. International law, they should be afraid of the international courts, because they believe that nothing can be done in Nigeria. They boasting now that if you take it to court in Nigeria, the APC owns courts. DSS is being directed by APC. Every angle of Nigeria being directed by them. There is no law, there is no justice. And this is terrorism. This is terrorism. For a country, we've been in that problem for long. But now, the citizens said there is no time for that bullshit any longer. Enough is enough of it. They are tired of the nonsense. But people forcing idea and bad people on them. Again, Shetima, the vice that want to be, now they declare them as the vice president, that's Shetima, the terrorist. I believe
They should be meet anytime the United Nations having meeting. Nigerian government should be able to present. The vice president and the president of Nigeria should be able to present in the meeting, in the world meeting. Somebody and the head of me, the head office of United Nations is in New York in America. And cause present now where they declaring the Buhari presence and the Buhari president knows our stop flagging me. Don't take my video. Shetima is a terrorist. Don't get me upset. United Nations office, head office is in New York. Tinubu has a case in America, and New York is part of America. It's not, I'm sorry to say this, it's not only America that hate terrorists, the whole world hate terrorists because they are dangerous to the system. We don't want Shetima, we don't want Tinubu as our president. And they are not the winner of the election. And they are boasting that if this case should be taken to court in Nigeria, nobody will get justice. And they compare the time of Buhari, that Buhari voted and he contested 3 times and he lose. He lost the 3. He said there was no justice then. Because Buhari was there was no justice for Buhari. That is not the time of Buhari. This is 2023, for God's sake. And this one is different. It's different because the whole world knows that I know, and many people also knows that Buhari himself has a hidden agenda. Buhari himself has an hidden agenda because he wants to remain in power. Because Buhari is not practicing democracy. They're wasting lives, they're killing people, and nothing being done about this. And we don't want life to be lost in. We don't want people to kill anybody again. We don't want Shetima, we don't want Tinubu. The election is being robbed. The election is not good. I'm a citizen of Nigeria. I have right also because I feel like, I'm here I ran away because of the terrorists also, because they chased me. And they are part of Tinubu's boys. I want to have my freedom. Other people like us also, many of us like that want to have their freedom. Including those in Nigeria, they want to have their freedom. Because you are not going to have freedom, a lot of people, they're going to be a lot of assassins. They are going to be going after people. They're going to be telling people. Because even when the governor, Shetima was a governor, there was a lot of accusation, a lot of problem. When Tinubu was a governor, he assassinated a lot of opponents. It's not a joke. He go after opponents. He kills people, nobody prove him for that. I use the Canada, just a fraud. Nobody can, if you are involved in fraud, your family cannot be a police. But imagine somebody killing for fun, destroying people's life, and nobody prove him, and he still want to be a president. For that alone, that disqualifies him. As a president, it disqualifies him. Please, for God's sake, we need the intervention. We need Nigeria to be safe. If you are having problem in your country,
You go to another country for asylum, to seek for asylum, potential refugee. After some years, you should be able to go back. There's some people who cannot visit Nigeria if Buhari oppose Shetima and Tinubu into that country. And a lot of people are going to be destroyed also, the country. Please, for God's sake, we need United Nations. We know that the United Nations also, they are working on this issue. Thank you. Again, Buhari, Baba Buhari, I call you with respect because you say you are president of Nigeria. But you are disturbing, you are destroying Nigeria, and you are killing people. I don't respect you for that. Okay? Now, there is another issue of a lady in Kogi State. Her name is, hold on, Natasha. Her name is Natasha. Kogi State Governor, Baba Buhari. I call you Baba now. Because we say the truth. And we call a spade a spade. The governor of Kogi State should be impeached. Already you are in court with Buhari. He sue you to court. Baba Buhari. Kogi State Governor need to be impeached because he also involved in many atrocity, in many fraud. A case also in the courts. Somebody, because people, the governors and many of them, they take the law for granted. And that is why you see every one of them. They flexing their muscle every day. They continue doing their evil. Because they believe after destroying others, nothing will be done because they are in power. The good country in the world, do you know what happened? They can't do that to their citizens. They are serving their citizens. They love their citizens. If there is an accident, they feel sorry for the events. They are not bragging over it. But these people, they terrorize their citizens. They destroy their citizens. And they believe they are killing for fun. Kogi State Governor Yaya Bello should be impeached. His family is not his family, himself involved in billions of fraud. Apart from that billions of fraud, a lot of people, opponents who contest in that state, it cancelled, it destroyed their votes. And his violence, he said he destroyed those roads and those things because of security. But himself is a terrorist. He has a lot of boys, a lot of his boys being arrested with a lot of weapons to destroying others. That is why Yaya Bello also is an APC man. That is why we don't want APC. During the tenure of APC, the violence is too much. I'm not a politician, but I have right to speak because they dealt with me. APC dealt with me. APC sued me to court in Canada simply because I said no to terrorists. They deny that they are not a terrorist, but they are terrorists. They are doing it broad daylight, killing people. The work of terrorists is to kill and to destroy. And exactly what they are doing to society. Buhari, Yaya Bello sue you to court. You too impeach Yaya Bello. The fight between you, the young terrorists, and the old terrorists. You need to fight yourself because we want your secret, because you are exposing yourself. We want it continuously. By the time you impeach, they impeach the Kogi State Governor, which is Yaya Bello now. It will bring out more evidence against Buhari. And a lot of secrets also will be open because for the fight that is happening also in APC, also expose a lot of their bad activities.
Okay? So Yaya Bello should be impeached for the evil atrocities he has committed. And as I was saying about the United Nations, I want to, that case of Yaya Bello is not about the United Nations. Buhari himself should deal with, the board should deal with that. Yaya Bello should be impeached. A fraudster, a killer should not be a governor. And you can see that even Yaya Bello tried to contest for the presidency, He bought a ticket of 100 million then. He want to be a president also. He doesn't pay. About 3 years ago, somebody reported the case to me that I should speak about it, that they are not paying salary in that state. I'm not checking your... Somebody said, do you know you can be prosecuted for all this? For what? You mad or something? I will be prosecuted for what? You say, do you know you can be prosecuted for what? For me speaking? For what? Tell me, let me know. I want to know. False information, accusation. What is false accusation? Do you know you can be prosecuted for all the fake accusation? What is fake accusation? Tell me, fake accusation. Excuse me. I know you that you want to sorry. I want to reply you. What is fake accusation? Ṣé terrorist wà lórí èdè Nàìjíríà bí kò sí? Ṣé Fúlàní ń pa àwọn èèyàn àbí wọn pa àwọn èèyàn? Ṣé wọ́n kó àwọn ọmọ ní school nígbà yẹn àbí wọn kó wọn? Ṣé wọ́n pa èèyàn ní tógètì àbí wọn pa wọ́n? Àwọn lọ́yà tún ti ń dúró pé wọ́n false accusation. The lawyers are waiting. Send money to Canada to come and to sue me again. Maybe you will send the money to Canada. They want to eat out of your money. Nígbà tí wọ́n ń pààyàn ní toll gate. Nígbà tí wọ́n ń pààyàn ní orílẹ̀-èdè Nàìjíríà táwọn terrorists ń lọ káàkiri. Ẹ má fi yẹn halẹ̀ mọ́ mi mọ́ pé you can be proof. Ẹ yá wèrè ni. You mad or something? Oh my de long. They send me to court now. Ṣé wọ́n sọ fún yín pé kẹ́tù yẹn ti tán ní àbó ìkù? Which is wrong. Which false accusation? Do you think the whole world don't know pé wọ́n terrorists wà Nigeria pé wọ́n pààyàn? Do you know how many America citizens wọ́n ti pa? America citizen tó lọ sí Nigeria tó jẹ́ pé ọmọ Nigeria tó travel lọ lé tán ti pa. Do you know how many of them? Gbogbo àwọn èèyàn tó ti ń pa ń sìn tó ti gbogbo ìgbà tó ti ń sọ pé wọ́n àwọn Boko Haram wọ́n ní wọ́n rí àwọn CNN a rí nínú news lórí Google ó wà káàkiri CNN láti ìlú tí wọ́n wà wọ́n lọ sí Nigeria wọ́n ní ṣe bẹ́lẹ̀ rí wọ́n lọ bá àwọn people yẹn nílé ṣe bí gbà iná bẹ̀rẹ̀ sí declare fún wa pé wọ́n pa ilé yìí o wọ́n rí lè ṣe kinní kan ṣé wọn mọ àwọn tó ní wọ́n ni they are killing people now. Ṣé wọ́n pààyàn ṣé massacre ṣé wọ́n pààyàn ní tóge tàbí wọ́n pààyàn níbẹ̀ ni wọ́n election yẹn wọ́n rìn there it's not things to hide more it's not an hidden things it's been broad daylight ni wọ́n gbé síta wọ́n rìn election. Ó ní accusation ní pé vice president is not a terrorist ni wọ́n
wọ́n dẹ̀ sọ tán sọ pé wọ́n pa opponent wọn mo ní voice note níbí báyìí táwọn yẹn sọ èmi ni wọ́n fẹ́ kí n gbé jáde nígbà yẹn mo gbé go and check my platform very well I will replay it for you ní àwọn tó ti gbé lóṣòdì tí wọ́n sọ pé wọ́n ní MC òun ló bá wọn pa èèyàn báyìí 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 èmi kọ́ ni mo sọ àwọn èèyàn ló sọ jáde kódà ń ṣe mi nìkan àwọn èèyàn ti ń sọ wọ́n ti ń accuse aṣáájú pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ní Nàìjíríà kì í ṣe lónìí kéèsì tán ló wà ní Amẹ́ríkà ṣé irọ́ náà ni àbí tòótọ́ kì í ṣe rọ̀ a rí gbogbo nǹkan tí wọ́n sọ nígbà tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà ṣé wọ́n pa Abíọ́lá ń gbà yẹn àti ìyàwó wọn ẹ máa ní wọn ò pààyàn pé wọ́n accuse àwọn èèyàn wọ́n purọ́ mọ́yàn irú irọ́ wo nìyẹn we want the international a kàn fẹ́ okay ẹ mọye gbèsè àti owó tí wọ́n yá ẹ mọye owó tó ti yá nítorí pé wọ́n náà fẹ́ ṣe nítorí INEC do you know how much they borrow because of this election do you know how much do you know how much they borrow do you know how much they spend on this I mean lórí about this kí lorúkọ election yìí they spend a lot of money and the debt is Nigeria is in debt despite pé wọ́n owó wà ní Nigeria many things ló wà ńbẹ̀ Nigeria is in debt part of the debt tí Nigeria jẹ tí wọ́n bá jẹ gbèsè ṣé tí wọ́n bá jẹ gbèsè ó máa mọ torí nǹkan tó ń fi jẹ gbèsè ẹnìkan ní it is ring no only it is ring no ring you see you just offense you can call it any way the way you like okay that's your problem okay that's your problem okay people tí mo ń bá sọ̀rọ̀ wọ́n mọ̀ but ẹ̀yin tá ń sọ̀rọ̀ wọn yẹn tara ń ta yẹn I'm better than yálà yẹ lómi nínú yín yálà yẹ lómi mo better ju yálà jà yín okay so tí wọ́n bá call wrongly you can write it rightly make it right for yourself okay they are killing people all right most of you are a coward you are a thief tó ti sọ pé ìjọba yẹn o tó bá ti lè ṣe báyìí sìn ẹ kàn pín kíní yẹn because most of you ẹ kàn fẹ́ pín gbogbo resources Nigeria ni táyé ẹlòmíì bá bàjẹ́ kò kàn yín we say they are killing people which accusation wọ́n tó sọ pé wọ́n lè sue mi aláyé bàjẹ́ rẹ̀ pọ́wọ́ yín ti tẹ̀nu òun náà máa sue ẹ wá sue mi sí kóòtù ní kan ṣe wọ́n yẹ̀jẹ̀ ń sue mi ni ṣé mo pé kóòtù mo lọ níjọ́ ṣé mo pé Buhari àwọn ìjọba APC ló sue mi kì í ṣe ordinary court 2 years ni mo lò ní court now bóyá ó tán bóyá ó kù mí mọ́ ó ti yé so continue you are exposing yourself and gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn you are exposing yourself ni you think you are ṣe mí ni ara yín lẹ ṣe náà kí ni accusation okay gbogbo àwọn wo ló ń pààyàn Nàìjíríà ta ló ń jiyàn gbé yẹn the government of Nigeria should be able to take care of their citizens any country any citizen government Nigeria tí ó lè take care àwọn citizens tí ó lè take care gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń pààyàn tó lè máa wò pé kò ṣe nǹkan kan fún wọn kí ni iṣẹ́ ẹni yẹn ló tún máa fún wa ní idea ìpẹ́ nìkan ló máa ṣe ẹni tó ṣe ìwọ tó bá ṣe dáadáa ẹni tó bá máa dájọ́ fún ìyàtọ̀ rẹ̀ lámà wò wọ́n ṣe wọn ò rí ṣe wọ́n wá ń oppose ẹnìkan sí wa lórí wọ́n dẹ̀ ti accuse wọn people are afraid anyway it's not right why do you think people are so much adamant they don't want them because number one wọ́n gbé muslim wá báwọn fẹ́ fi system wọ́n fẹ́ islamize Nigeria wọ́n fẹ́ fi system islamize Nigeria that's one thing tí Buhari ń ṣe nìyẹn ẹ wá ní tí Buhari bá useless kó wá sú èmi ẹ̀yin tẹ́ mad you if anybody tẹ́ bá bring letter kọ̀ọ̀kan òfò lẹ́ máa ṣe tí ẹ bring it now we are telling you to face something the election was being raped they rob you broad daylight you are now telling me you know they can sue you yeah if they sue me ńkọ́ ṣé wọ́n fẹ́ pa mí torí wọ́n má sue mi ni ṣé bí gbogbo evidence wà ní gboro ẹ ṣe terrorism ẹni wọ́n lè sue mi pé wọ́n blackmail ni one thing about you is that you are so when after doing evil you don't want people to talk about it you want people to shut up after doing evil you want people to shut up you don't want people to talk about it
You want to sue me? If somebody is not a terrorist, how can you be supporting terrorists? Tell you about a terrorist. When you are not a terrorist, why are you supporting terrorists? If you are not a terrorist, why are you supporting terrorists? Tí ẹ bá ń ṣe terrorist, kí ló dé tẹ́ ń support terrorists? Ta ló pa Kudirat Abiola? Ta ló pa Abiola? A máa ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ó ti yé yín mẹ́yẹ. Àwọn èèyàn ti ń ṣèkà for long time. Níjọ́sí, let me tell you something. Tell me pé mo sọ mo ní ẹjọ́ bá wà ní. If you are a criminal don't need to contest for anything. A criminal maybe continue with your business, continue with your crime life. Ìgbà tí mo wà l'America ń gbà yẹn, if anybody commit offense crime, there's a limit to whatever he can do in society. Níbi iṣẹ́ tó lè ṣe. If you have committed a crime, okay? They pro people in abroad, they pro people if they commit offense, they pro them for anything. Even in China, gan tẹ́ máa ti lọ ń kó ẹrù wọlé. Ní ìjọba wọn tó bá ṣe nǹkan kan, tó bá ṣe fraud lásán, pípa náà máa ń pa wọ́n. Ní China. Talk less of killing people, ṣe bó ṣe wọ́n kan fẹ́ ni. We are saying this today because they've been boasting that anybody cannot get justice. Anybody cannot get justice. Anybody cannot get justice. Buhari is not the creator of Nigeria. He's only the president of Nigeria. We give kudos to him for being, we respect him being our president of Nigeria. But he's not our killer. They never appoint him to be a killer, to kill Nigeria or to destroy Nigeria, or to oppose the idea on Nigeria. The election should be fair. But it's not fair. Jọ̀ọ́ fún mi ní paper ni. Ó ti yé. The election. Yes, now. Yes. No. Let me finish. What you could have kissed it. You know, Yorùbá náà ni mo fi ṣe chat mi. Ṣùgbọ́n òyìnbó tí mo sọ yẹn, if I speak my language they can understand, but it's better for me at times to speak. Don't worry. I know you are worried about the English. Don't worry, they will understand and everything. When I continue, timba sọ̀rọ̀ for a few days. Mo lè lose courage láti sọ̀rọ̀, ṣó ti yé yín mẹ́yìn. And after gbà mí tí bá dẹ̀ sọ̀rọ̀, when you continue at times, you know, torí ẹ̀ mo máa ń sọ, you know, it just depends. Thank you. Okay? So, it's like to you, it's like you are lashing me, but it doesn't matter. I can speak Pinji. Òyìnbó gan sọ Pinji. I can speak Yoruba, I can speak English. But don't worry, okay? Wọlé Ṣóyínká, ẹ ṣé. Thank you so much. Ẹ má bínú. Bóyá Professor Yemi Ṣóyínká dẹ̀ ni máa pè yín. Ẹ má bínú sir, ẹ má bínú ma. Ẹ ti gbọ́. So, ẹ̀yin tẹ́ sọ pé they can prove you, they can sue you. Gbogbo lára nǹkan tí a fi avoid yìí ta fi ń dodge yín náà nìyẹn. Lára nǹkan táwa fi dúró pé a fẹ́ wọn, a fẹ́ APC. We don't want APC for real. We don't want APC for real because they threaten you. They won't allow you to. You cannot talk. You cannot speak. Thank God for this phone. Thank God for this phone. Thank God for the phone. Tí a bá ní phone ní Nigeria, ayé Nigeria máa ti bàjẹ́ kọjá ara dáadáa. Ayé Nigeria àti worst ju ti North Korea lọ. Because some people, the way bó ṣe fẹ́ build in Nigeria rèé, they want Nigeria to be, some certain people has to maintain the power, has to be enjoying. And those people and others here, they have to be suffering. Okay? They are born to serve.
they are born to be a slave. Do you understand me? They want to hold you ransom. No, not that they want. They are holding you ransom. Okay? So, please, for God's sake, don't threaten me that you are going to sue me to court. I'm not afraid of it. I tell you. I'm not afraid of it. Okay? But face your problem. Settle all your cases. Fix Nigeria. Okay? Bẹ́ẹ̀ bá lè bá Nigeria, bẹ́ẹ̀ bá lè ṣe Nigeria dáadáa. Ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣe bá. Ẹ ti gbọ́. Owó tí wọ́n dẹ̀ yá ní gbogbo gbèsè tí wọ́n ti yá. Tí ẹ wá tún ṣe nísìn pé ẹ ní lè ṣe nǹkan tá a fẹ́. Ẹ jọ̀ọ́. Please, only rest. Why should I rest? Watch from Abeokuta State. Anyway, let me tell you the truth. Everybody tó bá contribute sí ọ̀rọ̀ tó bá sọ, tá bá sọ lórí media yìí. We are not killing Nigeria, we are helping Nigeria. Everybody are afraid of being a terrorist, being called a terrorist. But those who are terrorists, did they tell you that they are terrorists? The terrorist, the sponsor of those terrorists, those who claim people, did they tell you that they are the one? And by their fruits you shall know them. When people want to want to oppose idea, they don't want you to have freedom of speech. You cannot speak, you cannot do anything. They deny you from your rights. And they don't want you to complain. They are beating you seriously. Such people, what are they? They are evil, they are terrorists, they are killers. People who kill you and you cannot get justice. Those who kill your children, you cannot get justice. Those who kill your member, you cannot get justice. Those who kill your family, you cannot get justice. Those who cheating you are just talking about killing now. They do many things. They support killing with many things also. Many activities. You cannot get justice. Who are they? What are they? What is their business? Iṣẹ́ kí ni wọ́n ṣe? Okay? So those of you telling me to speak English, please. The English, I can speak English bad. And I can speak English good. All right? English bad good, bad Turenshi. English bad, okay? No English. Bad Turenshi kò sí òyìnbó. English bad, okay? So, mo ti wo fíìmù ṣé fíìmù Pakistan kan rí tó sọ pé English bad. English no. English bad. Okay? So, whoa, Tolu, look at my leg. All right? So, kò ń ṣọ̀rọ̀ ẹ̀rín. I don't want to be long on the APC. Of course, they are criminal. I tell you, they are criminal. Ṣé tètè pé wọ́n ti ní wọ́n sọ pé mo sọ pé mo ṣépè fẹ́ nìkan lánàá. Àbí wọ́n fẹ́ kán ṣépè fún wọn ni. Bí o kò fẹ́ máa ṣépè fún ọmọ kékeré nítorí ọmọ wọn náà ń gbà mí kò bẹ̀ wọ́n níṣẹ́, but àwọn tó ń sọ pé ọmọ wọn ò bẹ̀ wọ́n ṣẹ́ ni ọmọ ọlọ́mọ náà wọ́n máa ń pọ ọmọ ọlọ́mọ náà. Ṣé bọ́ ọmọ ọlọ́mọ ni wọ́n ní kán lọ kó ìbọn kán lọ pa ní ibi bẹ̀yìn. Ó la ṣe sọ fún wọn sìn, wọn ò gbúdọ̀ kán fi Nàìjíríà sílẹ̀. Wọn ò gbúdọ̀ ṣe kíni, wọn ò gbúdọ̀ pa anybody mọ́. Ó ti yé yín. Wọn ò gbúdọ̀ pa anybody mọ́. Gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé we want things right yẹn tó bá yá ń sìn tó bá ní kán lọ ṣe kíni. Ẹ máa rí wọ́n máa bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn ni. Wọ́n ní kán bẹ̀rẹ̀ sí ń pa èèyàn ni. Gbogbo wọn tó yẹ pé majority of them wọ́n ní international killers ní orílẹ̀-èdè Nàìjíríà. So ẹ má sọ pé bóyá you are blackmail ẹ ń sìn ni. You think the whole world you are not watching. Wọ́n ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ó ti yé ẹ rí pé nǹkan kan pa mí lẹ́rìn sí láti ọjọ́ Monday ṣáàtì ọjọ́ Monday ni mo ti wọ blue flag Quebec ni mo wọ̀ láti ọjọ́ Monday blue and white mo dẹ̀ ni máa wọ̀ throughout this week mo lè wọ white and red ní next week you understand so I'm wearing blue blala èmi ò wọ blue black o no ọjọ́ kan ni máa wọ blue black. Oya blue blala.
Shut up, Joe. Please, I'm not the people. I want to ambassador God. Even the people I'm talking to, I'm addressing. They are not complaining about me. We coach you. Bring lára àwọn senator yín tó jẹ́ ti APC míì kò lè sọ ìbò wọ́n gbé kan wọ́n ló ń jẹ́ MC kì í ṣe àmì wọ́n ló ń jẹ́ olú ọmọ kì í ṣe olú ọmọ tibẹ̀ yẹn ó lọ gba certificate òṣì kan mo mọ̀ rìnà ní kọ̀tún kì í ṣe pé mo mọ̀ àsìn kínní lára àwọn tọ́ọ̀gì yẹn kì í tún ṣe MC olú ọmọ ilé ìkan tún wà tó tún jẹ́ olú ọmọ ó lọ gba certificate kò lè wọ́n lè sọ ìbò wọn lè kọ́ wọn lè fìdí kò kọ́ ó so kọ́ ẹ kó ṣìdànù sígbó ó ti yé so even àwọn òyìnbó tó sọ ìbò gan wọ́n máa ń ṣe mistake sọ ìbò so a ṣiṣẹ́ pẹ̀lú òyìnbó they do mistake they do okay so òyìnbó yẹn wọ́n fi gbowó bank mo kàn like láti sọ because mo sọ United Nations alright so let me speak the way I want and that's why at times tí no bá bí mi torí ẹ fẹ́ jẹ́ kí inú bí mi ẹ má dẹ̀ rí ó ní time tí máa ń flow ó ti yé yín mẹ́yìn bí mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ibi tí mo ti bẹ̀rẹ̀ ó ti yé yín mẹ́yìn because tá bá wo nǹkan táwọn people yìí tán ṣe it scare people are angry seriously èmi mi ò lè support wọn APC ló sún mi dé Canada yìí gbogbo ẹkún tí mo ti sun lórí Facebook APC ni ìyẹn too mo rí pé àwọn kan sọ wípé no this is blue original blue black máa wọ blue black ní next week blue blala àbí blue black okay blue black blue gọgọ lélẹ̀ blue lélẹ̀. All right. So, let us, don't be afraid, okay? You see, I tell you that when the moment you are afraid of your enemy, the enemy will continue to ride you. Speak up. Speak out. Say your mind. We are not fighting. Tala le baja and sing. Ọ̀rọ̀ tá ń sọ yẹn, ọ̀rọ̀ tèmi sọ, àwọn kan ó lè máa bẹ́ àwọn ẹlòmíì nínú. Ó ti yé yín. But èmi mo mọ nǹkan tí mò ń sọ mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mo dẹ̀ mọ nǹkan tí Ọlọ́run ti ṣe through àwọn nǹkan tí Ọlọ́run tí a ti sọ náà honestly speaking ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn alágbára yín yẹn ló wà under investigation tí wọ́n mọ̀ kì í ṣe rọ́ ẹ̀rín òṣìwò lẹ́rìn Ọlọ́run Elédùmarè ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn yín yẹn nínú àwọn olórí yín yẹn ló wà under investigation tí wọ́n reveal ẹ̀ fún olórí burúkú rẹ́rìn ṣé mọ̀ kúrò ni bẹ́ẹ̀ni Buhari too himself is under investigation but àwọn ìlú kì í ṣe ìlú kan ló investigate if Buhari himself is under investigation kì í ṣe rọ́ ó ti yé bẹ́yẹn kì í ṣe rọ́ torí pé Buhari ti ṣèjọba ń gbà yẹn tó lulẹ̀ lẹ́mẹ́ta tó wà lọ kóòtù kò rí justice gbà ṣé mo pa sọ ní beginning pé bàbá Buhari is ìgbà tó ń wọlé I believe pé Buhari ó máa jẹ́ torí ìgbà tó délé Tinubu náà yẹ ti ṣe normally ṣé mo pé èmi Bọ́lá mo pé mo ti speak fún Tinubu nígbà yẹn pọ́tì àwọn èèyàn tó ń pààyàn bẹ́yẹn àwọn ni bàbá àsàlẹ̀ wọn you now want to make the person the president of Nigeria ẹ máa kú tán irú bíbá yín sì tí bá yín sọ̀rọ̀ bọ́n ṣe rí gbogbo bí ìlú ṣe rí tí bá ní mi ò ní wálé fún ọdún mélòó bí wọ́n ṣe wà Nàìjíríà nísìnyí lójú gbogbo àgbáyé ni I can't wait for them to go and this Buhari is not our Tinubu is not going to be our president write it down kì í ṣe rọ ọdún onísìnyí wọ́n ṣe declare wọn as a president náà ṣé ọmọ ẹgbẹ́ wọn declare ṣónẹ́kàn náà pé kó fìdí interim government náà ni àwọn náà máa jẹ́ á wà nínú ṣùgbọ́n kàn fẹ́ jẹ́ president ni àwọn náà máa wà ní wọ́n ti wà nínú rẹ́kọ̀dù pé wọ́n ti declare wọn nínú irọ́ bọ̀ wọ́n á gbà padà lọ́wọ́ wọn interim bẹ́ẹ̀ ni mo sọ fún yín it's not wọn win now tó ń fi sọ pé tó bá gbé lọ court wọ́n máa win ni tó bá gbé lọ court wọn ò lè kó sí ní court Nàìjíríà is a APC ni DSS is APC mo rí tẹ́nìkan sọ kò síbi tó fẹ́ gbé lọ international court ní tí international court wọ́n máa ń pè ní ICJ that's the international court of justice the international court of justice that is tó jẹ́ ti àwọn United Nations that's internationally ní gbogbo ìjù àgbáyé ló máa jókòó kì í ṣe rọ́ mi ò fẹ́ break it down I don't want to break it down for you guys
he will go to jail. I mean, it's going to, kì í ṣe jail. They will going to be summer. There's going to go, it's going to be summer. Gbogbo àwọn tó kọ́ wọn yẹn. Ṣé mo pé tí wọ́n bá ti ń ṣèkà ó máa ṣe rẹ̀ ni. I tell you, that one in Nigeria, INEC, click on owns it. INEC is APC. Nigeria Justice, EFCC is APC. Nigeria is not, North Korea. It's Nigeria. And they're part of the United Nations. So, United Nations supervised, they are there presently when the election was going on. So, they do it the way they want to do it, just to slap the whole world. It's a taboo. That you are a bad person, you are running the government, I mean, your country, wrongly, and you are showing it to the world that you are, yes, nothing the United Nations can do. They can also send their representative, despite, they contribute, they support, they want the election to be fair. And that is why they present many people, many of them, present in that very day. You understand? And you now rob them. I mean, you rob people. You misbehave, you turn it around. There should be something. Because they will not, I mean, a lot of people, tó bá jẹ́ Tony Pablo, àwọn old, torí mo wò nísìn old drug baron ló ń jẹ́ Pablo yẹn. Because mo ti gbọ́ látijọ́ tí Senator Gino máa ń pe Pablo mo bá ẹ̀. So one drug baron kan ni ó ń jẹ́ bẹ́ẹ̀. So nísìn, ṣé wọ́n máa tí àwọn èèyàn tó bá tiẹ̀ ń wà nínú òṣèlú tó bá ń ṣe kíni wọn ò mọ̀ ní bọ̀dé tó bá jẹ́ tó dìdí ń ṣe drug wọn ò lè dídì sọ pé okay come and then could be having meeting with them, because let me tell you, the president of any country should be a decent person. It's somebody, I mean a citizen that obey the law of the country, that respect the citizen. They should be some people say, I mean, somebody say, I don't know why some people vote for Tinubu. And it's like, only I didn't know why some people vote for Tinubu. Like they are not tired of. You see, they're voting to tell you, let me tell you, they have some category of, for you to know that Nigeria is full of terrorists, okay? Nigeria, we used to tell you that Nigeria is a terrorist country. They are already in the list of terrorists, part of the country that are very active in terrorism. Go and check it on the list. They are on the list. List wọn ọ̀dẹ̀ jìnnà. Tolúwa ni mí o. Má bínú olówó orí mi jọ̀ọ́. Bá mi wò, how many number kí ni Nigeria gbé nínú terrorism? Kí ni level wo number kí ni? So, terrorists, those people vote for Tinubu. And the people also intimidate people at the voting center. Those who are attacking people, they are all terrorists. People coming to the voting, stealing the ballots, attacking people voting for others. Do you think they are ordinary people? They also with the firearms, they're killing people. They are ready to, many of them are ready to kill. You understand me? I mean, they are killing in broad daylight. You telling me they are not? Who are they? They are terrorists. We have percentage of terrorism is much in Nigeria. The people, that is why they need to redo that election. That election need to be redo because, yes, they are number 6. Oh, you're going to move number 2. I will do one in number 1. Afghanistan. Okay. Number 2, call. Iraq. 3. Somalia. African, you know. Okay? Burkina Faso. Africa none. Syria. Africa none. Nigeria. Nigeria, Shetiri. Bring it for me. Call it again. Let me write it. Call it, I mean, ètò jẹ́ Iran yẹn, ìyẹn Asia kìíní, it's Africa yẹn. So it's Afghanistan. Iraq. Àwọn méjì Asia ni wọ́n yá. Somalia na Africa. I can put it in Africa countries. Africa country. So this is only Africa countries. Somalia, Burkina Faso, Nigeria, Mali, Niger, Cameroon. Niger.
Niger. Sorry. Cameroon. Mozambique. Mozambique. Ah, that's South Africa, you. South Africa, close to South Africa. South Africa, not South no. Egypt, Congo, Chad, Kenya, Libya, Tanzania. But now the people that are active, no, in the whole world, Nigeria is number 6. But in that, out of that number 6, before you get to Nigeria, how many there's something I want to bring out in that. How many of them? I mean, from Matt Daruko, that are Africa, out before the 6, before next. No. They should be, they are 4. No. Start from number 6, and from number 1. Start from number 3. Somalia. Africa. Burkina Faso. Africa. Syria. Then Nigeria. Africa. Then Nigeria. Check. Syria. No. Syria. Wọ́n tẹ̀ tí ka Russia mọ́ láti wá bẹ́ẹ̀ tán bá ti parí. No, it's Asia. Asia náà ni Russia. Western Europe? Check it very well. Because? Yes, Europe. Okay. So, out of 3 African that is very active right now, Nigeria is number 6. In the world. In the world, most of. In Africa is number 3. In Africa is number 3. Standing number 1 in Africa. Somalia. Orí bọ́n ṣe rí ni àwọn ni wọ́n máa ń lo ní bọ́n ṣe fẹ́ kí Nàìjíríà rí ni àwọn olórí burúkú Ọlọ́run ò ní gbà fún wọn. Ó yá mo tún gbọ́ number 2 nǹkan. Number 2 yẹn ní Africa Burkina Faso àwọn èèyàn máa dúdú bí Buhari ṣe fẹ́ kí Nàìjíríà máa dúdú bọ́n ṣe fẹ́ máa kọ́ fẹ́ kí Africa kọ́ máa rí nìyẹn. Okay, number 3 ní Nàìjíríà ṣe pé Nàìjíríà is very active in the terrorism. Kí ló pé Satana kiri yẹn náà lẹ́ẹ̀kan yẹn. No, ní tó close mọ́ Mozambique. You know one thing I know about Mozambique. You know Mozambique armed robber ni wọ́n. Armed robber gba mọ́tò já mọ́tò gbà pààyàn. Ṣùgbọ́n àwọn ló máa ń jalè àwọn nígbà yẹn Mozambique ló terrible jù Zimbabwe lọ. Zimbabwe máa gba fóònù nígbà yẹn. Mozambique armed robber gidi ni wọ́n. Bọ̀ kò sọ̀rọ̀ Mozambique là ń sọ lónìí. Kò dẹ̀ ìṣòro Nigeria ló kàn wá. Tí ó ti yé bẹ́yẹn. So Nigeria is very active in. So for those of you who don't know that, pé wọ́n ń parọ́ mọ́ Nigeria ni pé you can do you know most of you ìwọ tó sọ̀rọ̀ yẹn I will what I will do to you now, if you don't delete your message, I'm going to screenshot it and I will post it on my platform. Most of you terrorists also, you Emmanuel on Facebook. You are on Facebook now, of course. We know you are on Facebook. Nigeria terrorists are on Facebook. Okay? Terrorists are on Facebook. So some of you used to say that if you don't be careful, we are going to sue you. The only thing you use for people now is to shut up people. You want to sue them. Okay? So you are a terrorist. You don't want them to talk about your secrets. You don't want people to talk about what you are doing to people. You understand me? And the more people talk about you, the more your power being break and destroyed. So we want to be talking about you that you are terrorists. Some of you go around on the Facebook. Do you know you can be proof for that and say that you are calling somebody terrorist? They sue me because I call somebody. I say Nigeria government is a terrorist. Say no to terrorist. Say no to Nigeria terrorist. Nigeria is a terrorist country. Shame your son. Ṣé mi mo sọ bẹ́ẹ̀ fún wọn kó tó di pé wọ́n wọ record kó tó di pé wọ́n wọ record ní number 6 kéèyàn tó lè mú number 6 in the whole world ẹ mọye kíní tó wà continent ní tó wà ní kíní ẹ mọ orin kan bẹ́ẹ̀ kí Nàìjíríà mú 6 in fact wọn ò tí wò dáadáa ni by the time tó bá máa parí election ìgbọ̀n tó bá mú Shettima sí number 1 ní Nàìjíríà máa mú Shettima àti Tinubu number 1 ni wọ́n lọ kì í ṣeré wọ́n máa mú number 1 straight nítorí bẹ́ẹ̀ we dodge evil ní ìlú ṣe rí gbogbo àwọn ìlú Somalia gbogbo wọn yẹn there is no one practice Christianity there is no yóò ti yẹn ní Nigeria ní in the whole of West Africa even in the whole of Africa
kò sí ìlú tí ṣọ́ọ̀ṣì pọ̀ tó Nàìjíríà I don't think so tó ní pásọ̀ tó Nàìjíríà kò sí West Africa gan ló tún wá ní church jù ló tún wá ní Christian kìíní jù so we don't need such terrorism we don't need such you understand me so we are not lying against Nigeria and anybody we call terrorists don't say that we are blackmailing them okay we are not ẹ ṣé ìyẹn bó ṣe jẹ́ o we are not blackmailing them that wọ́n sọ níjọ́ yẹn ìgbà tí wọ́n gbé mi lọ sí court ṣé kí n sọ fún yín mo sọ fún wọn náà mo lẹ́yìn tó gbé mi lọ sí court ṣé ìgbà tí wọ́n dẹ̀ wá sí Canada ṣé wọn mọ̀ ni they know that I'm not lying they know if you know tẹ́ bá mọ̀ mi ò purọ́ fún yín kẹ́ máa sọ pé okay o Auto Bola yìí ó kàn máa ń sọ jargon ni do you know how many you don't know anything that fún gbogbo ìkà tó ń ṣe fún mi tán rò pé ó kéré tán rò pé àmọ́ ṣe yẹn wọn ò mọ bó ṣe ti bá yára wọn jẹ́ tó APC wọn ò mọ̀ Ọlọ́run Elédùmarè wọn ò ní mú yín o ṣùgbọ́n torí pé kì í ṣe gbogbo wọn ẹlòmíì nínú wọn àtẹnujẹ ló ṣe wọn mọ̀ ṣe wà yẹn tó máa lọ join group wọn kàn join party ni but some people really they don't really know that ẹ̀mí àwọn ẹlòmíì pé ìkà burúkú APC àwọn èèyàn ló wà nílẹ̀ ẹ wò ṣé fẹ́ ká máa gbé àwọn ṣáàtì wá ni àwọn nǹkan táwọn èèyàn ti sọ mo gbọ́ nǹkan kan tó ní àwọn kan tó ń involve nínú international kan lọ máa kó àwọn èrò láti ìlú òyìnbó àwọn èèyàn tí ń wo platform mi ìlú òyìnbó tí ń wo platform mi ti pẹ́ okay and that's why even when I was speaking Yorùbá lásán they have been watching I don't know because I call United Nations all the time àwọn èèyàn dẹ̀ rí pé bí a mọ̀ ń pe pa irọ́ nígbà yẹn because let me tell you something mo mọ̀ pé bí mo ṣe wà náà tí mo sọ pé mo wà ní under United Nations bí mo ṣe wà ní under àṣàlẹ̀ tó àṣàlẹ̀ mo wá sick fún under United Nations ni mo wà and bí mo dẹ̀ ṣe dárúkọ United Nations mo wá sick fún àṣàlẹ̀ mo dẹ̀ sọ̀rọ̀ yẹn do you think they are not going to investigate àwọn kan máa rẹ̀ yẹn United Nations they will investigate you think under United Nations tó bá ti léèyàn tó bá wà under tó bá sick fún potential ní pé ó complain pẹ̀lú ẹ̀ under asylum under United Nations ló wà you don't know anybody tó bá ti lọ kúrò nílùú ẹ̀yìn story mi kẹ̀dẹ̀dẹ̀ kò ń ṣe rọ́ genuine story ni mo gbé wá bíbà ẹ̀ they know that's why mo ṣe sọ fún yín pé a lot of people máa ní kí ló sọ kò máa ní effect ọ̀rọ̀ mi ní effect to God who made me tó bá yẹ pé mo ọ̀rọ̀ mi ò ní effect wọ́n máa ti yọ́ǹkì ọ̀tá mi ò lè ṣe é pàṣẹ ọ̀rọ̀ mi ní effect mo mọ kì í ṣe pé mo fi ń boast mi ò dẹ̀ borúkọ èèyàn jẹ́ but téèyàn bá rí nǹkan báyìí báwo ni INEC mo pe INEC official níjọ́ pé is a terrorist now báwo ni tí wọ́n bá ṣe terrorist báwo ni wọ́n ṣe máa support pé kún oppose idea ni wa lórí wọ́n dẹ̀ pààyàn ní tó gate wọn men tó pààyàn jáde àwọn terrorist ẹ wà lórílẹ̀-èdè Nàìjíríà wọn ò mú wọn àwọn èèyàn sọ̀rọ̀ níjọ́ wọ́n ní kó lọ declare wọn kó lọ mú wọn that's not good tí a bá pariwo síta báyìí ní tó máa ti máa ṣe tí bá yẹ pé bóyá gbogbo wa ń sọ̀rọ̀ lórí Facebook pé àwọn èèyàn dẹ̀ tún ń sọ̀rọ̀ pé television wa yìí wà gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ káàkiri tó dẹ̀ ń lọ kiri do you know that àkàìmọye èèyàn tó máa ti pa during this election and during this election ẹ mọye PDP tó ti pa ẹ mọye PDP tó ti pa ni tó bá wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn tó sọ gbogbo ọ̀rọ̀ yẹn tó pátápátá o tó bá sọ gbogbo ọ̀rọ̀ yẹn tó pátápátá tó sọ tó pátápátá o in fact àwọn èèyàn ń pààyàn as you understand we are not talking now èmi mo kò fẹ́ nǹkan tẹ́mi fẹ́ ṣe tẹ́mi dẹ̀ ń ṣe ní òṣèṣẹ́ máa sọ pé terrorist ni wọ́n ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń sọ ni ìgbà tí mo sọ ń gbà yẹn bọ́n ṣe wọlé lẹ́lẹ́kejì mo campaign fún PDP náà last year náà I mean 4 years ago tí mo fi mọ̀ pé PDP ló wọlé ní 4 years ago náà wọ́n rìn kẹ́ni mo sọ ń gbà ìbọ̀ tí ń gbogbo àyẹn àwọn attention tí wá sórí mi púpọ̀ but later nígbà tó wá sùn mí sí court attention wá sórí mi gan ṣé attention wá sórí mi lẹ́nìkan wá sùn mí systematically ló ń fẹ́ ra mọ́tò kì í ṣe mọ́tò ni wọ́n fẹ́ ra wọ́n kàn fẹ́ sùn mí ní kí n bá lè shut up wọ́n ní pé wọ́n dangerous tá a bá sọ̀rọ̀ ń sìn tí ẹ̀ bá sọ̀rọ̀ ń sìn Ọlọ́run Elédùmarè káká imú àwọn tó ti fi sínú list tó máa padà nù but wọn ò ní lè pa wọ́n because a ti sọ̀rọ̀ èmi gan mi ṣe pa torí ẹ̀ tó máa sọ pé wọ́n máa sue escort tó pò fẹ́ kó sue escort tó bá sọ̀rọ̀ yẹn gan ló dangerous fún ẹ because the moment sí àṣírí àwọn èèyàn bá ti tú tá bá pẹ́ nígbà tá bá sọ pé Tinubu ṣé wọn ò ní kẹ́sì Amẹ́ríkà ni wọ́n ní ìnáwó òkúrọ̀ náà wọn ò tí ì parí election INEC ṣì ń release result wọ́n dẹ̀ ti declare Tinubu as a president ṣebí nígbà tí Abíọ́lá pàápàá wọ́n ti ẹ̀ka election tán wọ́n ka ìbò tán náà wọ́n ka ìbò tán ó kún wọn kò gbélẹ̀ fún wọn ni ó ti yé yín nígbà yẹn náà kẹ̀dẹ̀rẹ́ kò sí tó kàn mí o torí wọ́n sọ ń gbà yẹn pé
mo sọ náà ni o ṣe mọ̀ pé mo ní wọ́n ti mú mi rí tí àwọn èèyàn dẹ̀ máa ń sọ sórí bàbá yẹn gbà yẹn ẹni tó òun àti Abíọ́lá jọ ní kéèsì gangan ó ti yé yín wọ́n ní bàbá yẹn máa ń kówó sọ́wọ́ Abíọ́lá àwọn politicians are dangerous o politicians that can even kill their wife because of money because of they don't want secret to open wọ́n ka ìbò tó ń gbà yẹn but eléyìí wọn tí ìkà tán ti sáré gbé kinní fún aṣáájú àmì Tinubu it's not good ṣẹ́rí gbogbo gbà yẹn tó ń ṣe fún Abíọ́lá yẹn ojú sì dúdú àti ìnírú fóònù báyìí ìgbà yẹn sẹ́lúlà ni wọ́n ń lò olówó kẹ̀lẹ̀ ló ń lo sẹ́lúlà nísìnyí wọ́n ṣe fún wa débi pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí bá olórí àwọn United Nations chairman wọ́n lè máa wò mí bí ṣe ń wà tí mo ṣe wà yìí tó bá gbé wá náà pé mo sọ báyìí bí mo ṣe pé wọ́n terrorist wọ́n máa lọ investigate wọn bí mo ṣe sọ pé Nigeria government is a terrorist government you think they just take it for granted mo close to America wọn ò ní torí pé I'm not a mi ò ń ṣe government official tí mo máa broadcast ìlú mi wọn ò lè fún mi ní wọn ò tó bá fún mi ní audience wọn ò ní show fún mi to the level that kàn jẹ́ kí n mọ̀ pé wọ́n fún mi ní audience mo pariwo say no to terrorists say no to terrorists say no to killing say no to killing say no to killing in fact nígbà tí mo dé bí kí ṣe pé mo fi post ẹ ti understand wọ́n tún àwọn ìlú míì iṣẹ́ ti understand wọ́n take note of killing is so good for any country when they are killing in your country as a president as a prime minister as a even in state ẹ kó jẹ́ governor lásán you won't be happy and you won't have peace of mind even common accident happen when you get to the scene you don't feel happy because you see your citizens are crying and then somebody will just be killing just believe that they want to kill that's not good some people may have mental problem and when they have mental problem they start killing they start practicing terrorism and they are not taking care of them you understand me. So, those of you who say that, I always say, you society, United Nations listing. Ọlọ́run gbọ́, mi Bọ́lá Fọláṣadé mi fi post. Tó bá pè mí jẹ́ nìkan tó máa ń package ni, orí mi á máa wú. Ọ̀rọ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ogun táwọn èèyàn ti gbé tì mí, tó bá pẹ́ Ọlọ́run kọ́ ló wà lẹ́yìn mi, pé àwọn United Nations náà ò sí lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n máa ti ní kó pa mí irú Tinubu yẹn, wọ́n máa ti ní kó pa mí ti pẹ́ because àti Buhari yẹn ẹ rí pé mi ò mọ̀ pé Buhari ń wára ẹ̀ láti pa ni àti gbogbo àwọn tá a sọ pé say no to terrorism gbogbo àwọn tó ń support terrorism ẹ rí pé wọ́n like me ni wọ́n like me now you think they like me they cannot like me and that's why you see a lot of politicians at times they want to get close to some people they will avoid me ni because they will believe that because àwọn kaba tó ń pààyàn yẹn and àwọn yẹn go you don't need to be afraid of them tó bá ti tó stage kan tẹ́ bá fẹ́ gba òmìnira you call names tó bá ní òkè wrong accusation ní òkè lọ wọ́n investigate wọ́n ti investigate àwọn kan tó dẹ̀ mọ̀ surely pé terrorist ni wọ́n gbogbo game tó tún lọ ńlẹ̀ gan àwọn èèyàn lè jẹ́ kí wọ́n ṣèkà yẹn kí wọ́n tún ṣe tún sọ kankan mo máa ń sọ pé mi ò fẹ́ bẹ fún yín dáadáa mi ò fẹ́ máa analyse to the level that go deeper into the land to the floor to the no mo tí máa fẹ́ bẹ fún yín gbogbo flop tó ń jẹ́ kó ń flop yìí wọ́n lè jẹ́ kó ń flop dẹ́ mo lè ṣàlàyé fún yín àwọn ìlú tó ti flop bẹ́ẹ̀ tó ń jẹ̀bi later tó ń jẹ́ kó ń ṣe wọ́n jẹ́ because let me tell you something tó bá ń trouble àwọn ará ìlú ẹ̀ tó ń fìyà jẹ wọ́n sọ fún ẹ wọ́n wọ̀n ẹ secretly tó bá continue tó bá ń ṣe then they will make you to do things openly also for the open that is evidence open evidence kò ṣe pé bóyá ní sìn wọn máa sọ pé ìlú kan o àbáwọn kan ló kúrò kékeré wọn dé sí ìdí owó náà sí that ẹ̀yin o nǹkan báyìí báyìí lẹ ṣe o fún àwọn èèyàn ordinary fún àwọn citizen yín you understand me so in tó ṣẹlẹ̀ tí a fi pé INEC official yẹn ẹ ti understand because ó ń support wọn ní ojúkorojú báwo ló ṣe máa ṣe tí ò bá ti ń ṣòwò ó ń support wọn ní ṣètìmá wọn ò purọ́ anybody ṣe rí káwọn èèyàn tó máa sọ̀rọ̀ jáde wọn ò purọ́ wọ́n pa àwọn ọmọ àwọn èèyàn wọ́n pa èèyàn tèmi náà bàbá ọmọ mi was killed ọjọ́ tó ń kọ́kọ́ máa pa bàbá ọmọ mi èmi ò mọ̀ pé bàbá ọmọ mi náà fẹ́ pa orí Facebook lára àwọn terrorist girls wọn tó máa ń sọ fún wọn tó ń sọ̀rọ̀ fún wọn ó kọ́kọ́ sọ ìwọ ló kúkú máa ń ṣépè ìwọ inú ilé ẹ̀ láriwo ti máa dún very soon àbíkẹ́ ló sọ̀rọ̀ yẹn ọmọ yẹn Ọlọ́run gbọ́
terrorist àwọn terrorist they are èèyàn bíi tí ni wọ́n kàn fi lébẹ̀ sórí ní kẹ́ bá lè mọ̀ tí o bá ti wà tán bá sọ pé wò ó tó bá kú náà gbédè tán máa ń pè ní wọ́n ní tó bá kú ńkọ́ ìgbà tó kú ńkọ́ ṣe olówó ni tó bá kúkú jayé fúngbà díẹ̀ tó bá kú that's èdè àwọn terrorist nìyẹn ìyẹn lè ṣe máa rí pé àwọn kan jáde wọ́n mọ̀ pé ibi tẹ́ ń lọ wọ́n lè kú wọ́n ní tó bá kú ìyàwó ẹ̀ wọ́n máa tọ́jú ẹ̀ ìgbà tó wò kú ńkọ́ kíní kan ẹ̀ tó ń sàn wọ́n á dẹ̀ gbébọn fún wa ní ẹrú kú ní ẹ̀nà ó ti múlẹ̀ wọ́n á dẹ̀ jáde àwọn tó dẹ̀ rán wọn ṣe wọ́n á dẹ̀ jókòó sínú ilé wọ́n ti brainwash wọn. So those of you saying that Auto Bola yẹn ẹ máa jáde wá speak English speak English speak English my English lógun mọ́nsìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ń sọ̀rọ̀ yóò tí ì rí mi rí mo ti ṣe ṣáàtì sẹ́yìn tó máa ń bú mi bí màmá rẹ́rìn ma ní speak English English bad no English babu English no English English yín kí ló fi ń ṣe yàn kí ló ṣe fún mi kí ló ṣe fún yín ìlú tó kàwé tó Nàìjíríà Canada máa ń kàwé but ẹ mọ̀ pé mi ò lè sọ o but gbogbo ìlú yàtọ̀ sí Nàìjíríà kàwé gan but gbogbo ìwé yẹn kò useful ó ti yé gbogbo ìwé yẹn kò useful ó ti yé ìyẹn bó ṣe jẹ́ so mo ti ṣe ṣáàtì lórí Facebook yìí èèyàn ó lòun DSS lòun láti Amẹ́ríkà ó pè mí sórí live chat ó gbé ìgbọ̀n mo dẹ̀ tún screenshot ẹ̀ oríṣiríṣi nǹkan láti rí mo ti ṣe live chat nísìnyí tí n bá sùn máa sùn pẹ̀lú àlàáfíà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àwọn èèyàn láti ìlú oríṣiríṣi ní wọ́n máa bẹ̀rẹ̀ sí pè mí Nigeria is a terrorist government for real okay Nigeria is a terrorist government for real terrorist country for real òun lè ṣe rí pé gbogbo nǹkan tó ń ṣe fún àwọn èèyàn wọn yẹn ní ẹ̀rù ò ṣe bà wọ́n ó ti yé bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n tẹ́ bá ṣe pé ẹ̀mí gbọ́ èyí tá a bá ti sọ náà ó ti yé bẹ́ẹ̀ yẹn irú ọ̀gbẹ́ni tí mo sọ pé kàn impeach yẹn sìn báwo lèèyàn ṣe máa jí owó billions of kìíní ó ní kéèsì fraud tó pọ̀ gan ìyàwó ẹ̀ gbogbo family wọn wà involved nínú fraud ó dẹ̀ ṣe ní god láti máa lọ disturb others láti máa wọ́ ọ̀nà fọ́ọ̀nà ẹni tó máa kúnjọ yẹn nígbà tí a rí kinní yẹn nínú fídíò ẹ rí ó ní mọ́tò kan tí ò mọ̀ pé wọ́n ti já ọ̀nà yẹn tó kó sí kòtò yẹn tó lásìlẹ̀ ẹ mọ èèyàn àwọn èèyàn tó máa ti kú tí ò ní mọ̀ pé wọ́n ti lọ bà ọ̀nà jẹ́ simply because you want to do politics we see now wọ́n dìbò nílùú Canada ń bí wọ́n dìbò ní Canada ń bí wọ́n dìbò ní Quebec wọ́n dìbò ní Canada yìí tó bá dìbò báyà ní gbọ́n kankan wọ́n ti parí election ni a kò máa gbọ́ pé result rí orí system everybody máa ti lọ wo gbogbo ìbò tó dì á wo gbogbo orúkọ ẹ̀ á wo gbogbo ẹ̀ kò sí ìyẹn Nàìjíríà wọ́n dẹ̀ gba owó fún that's fraud gbogbo owó tó ń gbà kí ni wọ́n fi ṣe wọ́n dẹ̀ máa ní kó má pè wọ́n terrorist we sue you to court we sue you to court sue me ẹ mọ kóòtù tẹ máa sue mi sí United Nations ni mo tẹ̀ fẹ́ meet àwọn èèyàn kan sọ pé this is United Nations all these people you call terrorists I will tell them wọ́n mọ̀ náà pé okay they are killing in Nigeria and nobody was being pro for it until tí CNN lọ sí ilé àwọn àgbọn àwọn terrorists kan tó lọ fi wọn pé ibẹ̀ làwọn wà yìí wọ́n interview àwọn people yẹn kó tó di pé bàbá Buhari ń gbà yẹn kó tó sọ pé àwọn ti lọ clear àwọn kan you understand me ìjọba APC náà ni ìjọba APC náà dẹ̀ tún wá fẹ́ fi mí síbẹ̀ it's not good ó ti yé lè sọ pé tó pa wà ní Canada ìgbà míì ilé máa wù ẹ́ lọ ó ti yé yín ìgbà míì wàá feel like going to your country let my country be good like other country like sọ pé kó dàbí Canada àbí kó dàbí America àbí kó dàbí London go but at least kó ṣàtì ẹ̀ máa move kókó level tó wà kán dẹ̀ yé pààyàn funfun kán dẹ̀ yóò ba yéèyàn jẹ́ kán yé ṣe nǹkan tí ò dáa you getting me now so ẹ̀yin èèyàn tí ẹ ti ń try láti tún ẹnìkan ní congratulations to Jakaba okay nídìí bá yín máa bá ọ̀bọ yín jáwòrà ó ti yé yín àwọn kan ní sọ deeply fún yín pé because a kò mọ̀ pé tí kò bá right ṣe mọ̀ pé wọ́n ti ń bòsì gbogbo kóòtù Nàìjíríà adájọ́ Nàìjíríà àwọn làwọn ní wọ́n ibi tẹ́ máa lọ là ń sọ yẹn International Court of Justice ni International Court of Justice ibẹ̀ ni wọ́n máa ti ṣe kò ń ṣe high court yìí kò ń ṣe ibi tẹ́ máa ti sọ pé kán kọ́kọ́ jẹ́lì ibi tẹ́ máa kọ́kọ́ sọ pé kán kọ́kọ́ jẹ́lì
ẹnìkan kó tó di pé wọ́n lọ kan tó investigate mọ̀ pé ó ti pẹ́ tó ti gbógun tì mí ni ọlọ́run dáríjì mi mi ò fi ṣakọ o èmi nígbà mo ṣe mistakenly mo kọ terrorist sí orúkọ but later náà tó ń bá kó sí wọ́n ṣe lè ka Buhari pẹ̀lú náà níka ẹni tó bá jọjọ ṣèjọba mú ṣọmọgbà yẹn tí mo kọ pé this is a terrorist you know what ẹ̀yin èèyàn tí ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà anybody tó bá ti ń gbébọn ṣe rí àwọn amúrọ̀bà terrorist ni wọ́n ṣe rí àwọn èèyàn tó máa lọ gbé orí èèyàn tó máa dédé lọ dúnbú èèyàn wọn terrorist ni wọ́n ṣe rí àwọn people wọ́n graduate lójoojúmọ́ ni kíní yẹn aggravate sí lójoojúmọ́ ṣe rí àwọn èèyàn tó máa gbé bọ́ǹbù sára tó máa ní kó lọ bọ́ǹbù bẹ̀kan sọnù tó máa ní káwọn náà kú pẹ̀lú terrorist ni wọ́n ṣe rí ẹni tó máa dédé wù ẹ́ náà tó máa dédé fúnyàn níbọn parapapapapa terrorist ni wọ́n so táwọn èèyàn kan tó bá ń pààyàn ṣeré tó ń pààyàn tó bá pè wọ́n terror wọ́n máa ní kó má pè wọ́n terrorist please claim your name stop dodging your name when you are killing people when you are destroying people claim your terrorist and you are denying people from their right and you are ready to kill them for asking for their right you are nothing but a terrorist okay please for God's sake be careful and take your name as you have in orúkọ yín nípa ìṣe yín la máa fi máa pè yín orúkọ tó máa ti pè yín bí terrorist take it tẹ́ ẹ bá fẹ́ kàn pè yín ní terrorist mọ́ stop terrorizing people stop intimidating people stop destroying people stop stop denying people from their right stop terrorizing them stop killing them okay give them their rights okay some family Nigeria is for the whole Nigeria please abi asọ̀rọ̀ ni tí ó bá dẹ̀ bí yín nínú ẹ̀yin tó bá bí nínú ẹ má bínú pé a pè yín ní terrorist but orúkọ yín ni tẹ́ bá ti pààyàn ẹ ti gbọ́ ẹ̀yin tẹ́ lọ jí ọmọ gbé nígbà yẹn tẹ́ kó àwọn ní school terrorist ni yín wọ́n lè máa àwọn tó bá ń tàn yín jẹ tó máa ń pè yín ní nickname wọ́n kàn ń sà yín ni terrorist the whole world know you are terrorist ẹni tó bá lọ sí tó gate tó lọ kó bọ́n tó lọ pa tó lọ ní kán lọ kó amọ́ cars àbí car tank tó ní kán lọ spray àwọn ọmọ dànù terrorist ni nothing but the terrorist okay so claim your name tó bá ti pè yín terrorist tẹ̀ ń ṣiṣẹ́ terrorist gbà á bẹ́ẹ̀ kí rẹ̀ sí náà máa sọ fún wa ń sìn àti sáré àkómọ lóhùn ṣe terrorist kí ni wà sí àyìnbó máa lóhùn kì í ṣe terrorist gbogbo náà sọ pé àwọn òun ṣe terrorist gbogbo náà òun ṣe terrorist gbogbo dẹ̀ ló ń pààyàn kò ṣe lórí right pàápàá pé bóyá ìjọ fèsì àwọn pààyàn wọn kọ ẹni tó bá tó kàn tí wọn máa pa ni nígbà tí mo tún máa gbọ́ gbà tó máa pa bàbá ọmọ mi nígbà tí mo ṣáà during December yẹn gbà tó máa pa ní January during December mo ṣáà ń gbọ́ pé tí òjò bá ti rọ ní o tójò bá ti rọ mi ò mọ̀ mo ṣáà máa ń gbọ́ torí ẹ̀ mọ̀ pé mo ti yálé wọn mo ti use mọ́ àwọn mo ti rí àwọn boys àwọn ọmọ àwọn people yẹn rí yẹn tó ń tàn wọ́n ní tójò bá rẹ̀ mọ́ pé wọ́n máa ń lo slang oríṣiríṣi but I don't know mi mọ̀ pé ara mi ni èmi mọ̀ pé nǹkan tó ń fẹ́ ṣe fún mi nìyẹn ṣó ti yé bẹ́ẹ̀ yẹn so like when you are talking like this wọ́n máa bí pé wọ́n máa pa ẹni èmi ò ní kú kan kú bí ò ṣe yíyẹ torí terrorist ni wọ́n máa ń pa ẹnìkan igbá náà máa ń pa wọn ń pàwọ́ èmi ò dẹ̀ ń ṣe gbá mi ń ṣe àwòkù sẹ́ni tó lè pa mí ọmọ ọlọ́run lèmi ń ṣe mi ò pààyàn má lè ṣe máa ní pé kó o pa mí ọlọ́run ti yọ mí tọ́lọ́run ò bá yọ mí mi ò ní wà ní Canada bí tọ́lọ́run bá yọ mí èmi kankan ni mo máa sọ̀rọ̀ lónìí because mo gbọ́gbọ́n nígbà táwọn Canada gan ṣì ń study mi táwọn Canada gan ṣì ń wò mí wọ́n ti sọ many things torí pé wọ́n ti fi agbára sọ many things tó máa wò pé lè ń sọ̀rọ̀ sí ìjọba but at the end of everything wọ́n máa mọ̀ pé èmi náà mi ò sọ̀rọ̀ sí ìjọba nígbà táwọn èèyàn bá ṣèkà fún wọn máa ní má sọ̀rọ̀ mo ti débì báyìí tó ń sanwó fún ọmọ Nàìjíríà tó ní kó fún mi poison bí mo ṣe sọ níjọ́ yẹn pé nǹkan báyìí báyìí ni mo notice o ẹni wọ́n lè jẹ́ pọ́ọ̀tù ó lè jẹ́ pọ́ọ̀tù ni wọ́n ṣe kìnìkan a máa gbà bẹ́ẹ̀ ni bọ́dí akíní tó bá dẹ̀ ń pààyàn yẹn wọ́n máa dọ̀jẹ̀ ni wọ́n máa ní àwọn òpààyàn ó ti yé ìyẹn bó ṣe jẹ́ mo mọ̀ pé àwọn kan wọ́n ń tàgì mi pé wọ́n ní wọ́n fi ebi o nǹkan tẹ́mi kàn ṣe náà ni pé I love PDP I'm not your speaker nobody send me mo ti ń sọ̀rọ̀ yìí ó ti máa pé 5 years very soon 2019 18 mo ti ń sọ̀rọ̀
towards 18 December mo bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nígbà tó máa di January 2019 ó blow káàkiri January February ó blow gba everywhere káàkiri àwọn èèyàn máa tò sórí live chat báyìí tí wọ́n máa gbọ́ story tí mo ń sọ ni story àjálẹ̀ náà ṣé wọ́n sọ títí dòní àwọn boys náà ló wà behind it ara terrorism náà ni ṣé wọ́n sọ APC ni they are dangerous amani àwọn kan máa sọ pé do you know you have your family in Nigeria lè pẹ́ anybody tẹ́ bá pa wọ́n máa pa yín ikú ló máa end everybody ṣùgbọ́n kì í ṣe ikú ìjọ kì í dẹ̀ ṣe ikú ìbọn ló máa end mi torí mi ò pààyàn mi ìgbébọn lọ pààyàn àdàbí tó yẹ pé mo sọ pé lọ bá mi pààyàn rí o lọ bá mi ìgbébọn pààyàn rí o àbẹ́ lọ bá mi ṣe nǹkan báyìí kẹ́ lọ pààyàn àbí kẹ́ lọ fún lọ́rùn pa ni àwọn èèyàn máa sọ sí lọ́gbọ́n tí ìbá ti sọ́rí kọ́ lọ́hùn ò ní jẹ́ wọ́n rí wọn ò lè rí mi pa mi ìpààyàn rí ọwọ́ mi rí àwọn tó bá ń kò sẹ́ni bọ̀dì tó fún mi lówó nobody dash me ṣì ń gbá kọ́bọ̀ wọn ò fún mi bí wọ́n ṣe ń fáwọn èèyàn lówó lórí Facebook tí wọ́n dá wọn lókòwò tó ń ṣe wọn ò fẹ́ mi they don't give me ẹni tó tún rajà lọ́wọ́ mi tún sùn mi gbogbo tí mo tún ti ń rí ẹjọ́ tí mo tún ti ń wà òkè díẹ̀ mo tún ti sábàlá gbogbo ẹ̀ ló gbọ̀n sọnù wọn ò tún fún mi níṣẹ́ tó bá yẹ pé gbogbo àyẹn tí mo fi investigate náà fi trouble me for years do you know that if they give me tí máa ń ṣiṣẹ́ mi tí wọ́n wá disturb mi tí wọ́n wá interrupt mi wọ́n ṣẹ̀ mí tí mo dẹ̀ jẹ́ kí n explain tí mo dẹ̀ ti explain ara mi tó dẹ̀ interrogate àwọn people tó dẹ̀ jẹ́ kí law take course ẹ̀ ṣé ó máa di nǹkan tó di báyìí àwọn àdílé ni congratulations to lágájá congratulations to àwọn you don't know that what my prayer have done pàápàá ó ṣiṣẹ́ agbára prayer mi ṣiṣẹ́ agbára gan we don't want Tinubu ó ti yé Tinubu has killed people tó bá pé wọ́n ti pààyàn sìn tó pé wọ́n dẹ̀ tún support àwọn boys yẹn tó pé wọ́n ti kọ́kọ́ lọ pa àwọn boys yẹn dànù fúnra wọn pé òkè àwọn terrorists àwọn tó ń lò wọ́n ti pa wọ́n sọnù wọn ò pa wọ́n sọnù wọ́n jọ fẹ́ rù ní níbo la fẹ́ kó clear o kò lè possible níjọ́ yẹn tá a sọ fún wọn pé tán bá ti fúnyàn lówó ẹ mọ̀ pé níjọ́ kan mo wo fídíò kan lénìí nípa the other lady kan pé ó ní téèyàn bá fúnyàn lówó yẹn omi pé kó wá máa yàn oppose idea ẹ̀ sórí àwọn ẹ mọ̀ nǹkan tó sọ mo like ọ̀rọ̀ yẹn mi ò fẹ́ dárúkọ lady yẹn but èmi sọ mo ti sọ pẹ́lẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá fún ẹ lówó tí MC bá fún ẹ lówó MC tó bá fún ẹ lówó ó fún ẹ lówó tó fún iṣẹ́ mission ni àti lọ́jọ́ tó bá fẹ́ ràn ẹ́ níṣẹ́ kan lè fún ẹ èmi Bọ́lá Fọláṣadé wọn ò lè fẹ́ mi lówó wọ́n gba owó mi nítorí èmi ò ṣe rán níṣẹ́ iṣẹ́ burúkú kò dẹ̀ tíṣẹ́ tó fẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ ràn àwọn yẹn náà ó ti sú wọn ni torí wọ́n lè ti wò pé láyé ọ̀rọ̀ táwa sọ àwọn ẹlòmíì ò ní jáde wá kó wá sọ pé lady yẹn dẹ̀ máa ń sọ àǹtí yẹn dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa o ọ̀rọ̀ tó sọ yẹn tó tọ́ ni because ẹlòmíì gan wọ́n á ti lò fún iṣẹ́ mìíràn tí ò ní mọ̀ pé nǹkan tó ń lò ó fún torí ńgbà tẹ́ni náà sọ̀rọ̀ níjọ́ yẹn tí mi ò fẹ́ dárúkọ ẹ mọ̀ pé mo sọ story ẹ̀ lórí Facebook yìí yá mo sọ mo ló wà nínú gúrùpù tí bá tiẹ̀ sọ gan kọ́ Ìyábọ̀ Òjó ni the last social day tó ń ṣe Ìyábọ̀ Òjó ó wà nínú àwọn tó ń judge torí MC láwọn kan ṣe beauty clinic competition kan wọ́n pè mí náà as a special guest wá síbẹ̀ ó lóye tí mo ná tí wọ́n gbà lọ́wọ́ mi àjọbíewé ló kọ ló ń kéwì ńbẹ náà lọ́jọ́ náà lọ́hùn Ìyábọ̀ Òjó Ọláìyá Igwe Fúnkẹ́ Akíndélé àwọn ọmọ ní tíátà ṣáà ni gbogbo àwọn tó ń pè àwọn George wọn tán ní ẹni tó bá ṣe dáadáa jù tó ń ṣe competition pé George wọn Ìyábọ̀ Òjó báyìí ló ń kọ kínní so they are close you understand me and during that time yẹn tí Ìyábọ̀ Òjó fi jẹ́ George yẹn during that time yẹn ló ń fẹ́ mi ò fi tú anybody láṣìírí during that time yẹn ló fẹ́ Ọba Níkòrò báwo lèmi ṣe mọ̀ pé ó fọba Níkòrò mo jókòó mo sọ fún yín pé gbogbo nǹkan tó bá ṣe òun kò lè máa sọ̀rọ̀ iṣẹ́ tó bá ṣe ó mọ̀ pé tó bá ń fẹ́yàn sí tó bá ti gbọ́ pé òun fẹ́ òun lè mọ́ dé ó lè má jẹ́ pé wọ́n bẹ̀ níṣẹ́ yẹn gangan but nítorí pé Ọba Níkòrò ó bóyá ó láìkí iṣẹ́ ó jẹṣẹ́ ó bá dẹ̀ ti débẹ̀ ó wà pé ọkọ òun wà nílé iṣẹ́ mọ̀ pé gbogbo àyẹn náà wọ́n máa sọ pé ọkọ mi wà nílé olólùfẹ́ mi wà lé á dẹ̀ máa sọ̀rọ̀ yẹn níta ní tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín á dẹ̀ máa sọ níta tó bá dẹ̀ sọ ó yóò sọ fún ẹni yẹn pé ẹ pè mí òkè máa sọ fọ́kọ mi á ní lè bá ní ó lè ní bá a sọ fún chairman wọ́n bá sọ fún wọn tó bá dẹ̀ ti débẹ̀ gbogbo nǹkan tó bá jọ sọ yẹn náà máa sọ níta gbangba Ìyábọ̀ Òjó sọ lánàá ó ní pé ìgbà tó ń gbóhùn gbọ́ pé 3 million náà ń fún un pé bóun ṣe gbọ́ ń ta because there is nothing tí wọ́n bá fẹ́ fún ẹ lówó fún ọjọ́ kan tí wọ́n bá fẹ́ nídìí ẹni they don't give people tí wọ́n lè lò èmi wọ́n gba èmi owó tèmi ni but ẹ mọ̀rí sì tán fi gbowó tèmi torí ojú mi jojú òtì but nísìnyí tèmi fojú ìyáláyà wọn tọ́lọ̀ ń fojú ìyáláyà wọn rí látọwọ́ mi láti ara tèmi kò sí àwọn Ìyábọ̀ Òjó gan ò lè fojú wọn rí
anybody nínú ọmọ ní tíátà àti bàbá àtàgbàlagbà wọn kàkà bẹ́ẹ̀ wọn máa dákẹ́ wọn máa wòran ni bẹ́ẹ̀ ni kì í ṣe ẹnu olódodo a máa láyà bí kìnnìún kì í ṣe pé mo fi ń boast kí n tó kó wá sí Canada ń bíbá mo bá wọn fa tí mo lè fà mo dẹ̀ wá rí i pé wọ́n dojú ìjà kọ ọmọ mi wọ́n ní kó lọ máa tọ́jú ọmọ mi ní school ó ti di pé kán sọ pé kán lọ fi poison oúnjẹ fún mi ẹ mọ̀ pé mo sọ so àwọn wọ́n ní kó lọ fi poison oúnjẹ fún mi mo gbìyànjú ni there was a time mo gbìyànjú wọ́n ti wá rí nígbà tó wá yá but wọ́n wá mọ̀ pé wọ́n rò bóyá mi ò léèyàn mi ò ní mo léèyàn náà ò torí pé tó when it comes to the area of these terrorists àwọn èèyàn gan bẹ̀rù wọn àwọn ìwọ tí ìwọ gan tó fẹ́ sọ pé o fẹ́ fi ṣèyàn gan tó bá dárúkọ yẹn àwọn gan bẹ̀rù wọn they are afraid of them but ó ní mo ṣe ń fáwọn èèyàn ní courage pé don't ever afraid of them again be in unity your unity will destroy the terrorism in Nigeria your unity will destroy the camp of the enemy in that nation called Nigeria but when you are afraid of them and they are sending devices and they are sending confusion to your means you know what they will be getting more power they will be getting your information you understand me so wọ́n ti ṣe èyí MC náà sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́nu ba yàn jẹ́ náà lórí Facebook wọ́n máa fẹ́nu ba ayé ẹ̀jẹ̀ náà ni ó tírẹ́tì náà nìyẹn ìyẹn bí pé tó bá ti yá ó máa bẹ̀yàn náà ni pé kó wá ṣe kinní fún ẹ èmi ń sọ̀rọ̀ ń sìn pé MC Olúọmọ ó jẹ èmi lówó ó máa ń yá mọ́tò tèmi ó máa lóun fẹ́ lọ kó ẹran fún Jagaba àwọn èèyàn ní mọ́tò wo ni tó fẹ́ yá lọ́wọ́ ẹ̀ ó ń yá mọ́tò mi kì í ṣe mọ́tò kan ni mo ní mọ́tò personal one tí mo máa ń lò tó pé nígbà tí mo ń ṣe lémi tí mo máa mi ò ń fẹ́ àti ìjọ kan tí wọ́n ń ṣe nǹkan tó bá invite mi wọ́n ní kí n jọ kí n bá wọn há oúnjẹ fáwọn aláìní o kí n jọ kí n bá wọn ṣe dáadáa fáwọn aláìní wọ́n ní òkè o mo wá níjọ́ kan mo kó oúnjẹ sílẹ̀ àti ra gbogbo kí yẹn mọ́tò táwa fẹ́ lò mo ní kí ọmọ iṣẹ́ kan báyìí tí ọmọ kan tó fẹ́ bá mi mo ní kó lọ wá mọ́tò tó máa fi kọ́ torí mọ́tò mi ò lè kó ó dẹ̀ lọ gbé mọ́tò dúdú bad kan wá èmi ò dẹ̀ ń láìkí mọ́tò tó bad wọ́n ti táwọn èèyàn tó mọ̀ mi mo máa ń láìkí mọ́tò tó bá wà òkè nígbà tó Ọlọ́run ti ṣàánú fún mi níwọ̀n bá tèmi ní kékeré tó dẹ̀ lọ gbé mọ́tò yẹn wá mo wá rí pé mọ́tò yẹn ò da aṣá mánéjà fi kó lọ nígbà àtọ́n tí wọ́n ń gbàwẹ̀ ńgbà yẹn mo kó lọ gbà tó dẹ̀ wá yá mo wá gbà èmi náà nídìí àwọn báàkì mọ́tò wọn tí mo nílé kó lè gbé mo wá lọ ra báàkì yẹn ojú ọmọọṣẹ́ yẹn apá tẹ̀lé mi lọ bí tí mo ti kó káàṣì àti mo ti transfer owó níbi tí mo ti lọ ra báàkì yẹn mo dẹ̀ ṣe ra báyìí náà mo wá ní òkè bí mo ṣe rà á tán mo ní mo fẹ́ lọ wọ ọmọ mi ní South Africa torí pé mo ti filẹ̀ for some time ilé tí mo kọ́ yẹn náà kékeré yẹn wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi ni mo ṣe sáré rọ̀ṣẹ̀ ẹ̀ ó lè ní wọ́n sẹ̀ terrorist ni wọ́n tí yóò bá ń ṣolè tí yóò bá ń ṣe terrorist báwo ló ṣe máa wojú ọmọbìnrin wò mí ò bó ṣe rí mi kó wá rí kọ́mọbìnrin yẹn kó tiẹ̀ wà pẹ́sà kó tiẹ̀ jẹ́ kó tiẹ̀ jẹ́ pé tìtìrìn ni wọ́n á wá ìmájì pé mo tiẹ̀ wá yóò ní ìwà lè sọ̀rọ̀ táàmì yóò dín gbà mí lè sọ̀rọ̀ wọ́n ṣe máa gbalẹ̀ yẹn gbọ́ màmá ṣe ẹ ti understand wọ́n ní ìkà nínú wọn ò láàánú anybody wọn ò dẹ̀ ní ìtìjú tí wọ́n bá dẹ̀ ti wà láyé tí ò bá ní ìtìjú kò sí nǹkan tí ò lè ṣe tó bá jẹ́ owó ìjọba náà lẹ́ẹ̀kọ́ àwọn máa pe òkè owó ìlú mi ni mo kó bọ́ tó mú kan àwọn kan wà níbẹ̀ yẹn obìnrin o ọkùnrin kan á máa ṣèkà fún kì í ṣe pé bóyá mo ní mo fẹ́ kò ṣe pé bóyá o fẹ́ mi wọ́n dẹ̀ tún wọ́n máa tún parọ́ kan wọ́n lè sọ pé ìyàwó mi ni Zaria náà máa ń sọ ó lè ní ìyàwó mi ni ó lè dédé pé ẹ̀ báyìí ó lè ní àbáwo ni ìyàwó mi òun sọ fún ẹ ní sí pé ìyàwó mi ni ẹ wọn ọ̀bọ̀ irọ́ ni o ó kàn fẹ́ create èrò pọ̀ níbi tó wà yẹn ó fẹ́ create impression fún wọn pé ìyàwó mi ni bó ṣe wà yẹn ìyàwó mi ni ṣé mo kò ṣépè tí mi ò gbéra mi ṣe lórí Facebook yìí kò dẹ̀ sẹ́ni bọ̀ normally tán bá ti rí ẹ wọ́n máa kẹnu sí ẹ kò sẹ́ni tí wọ́n ò lè kẹnu sí wọn ò dẹ̀ lọ́ọ̀fù ẹ wọ́n kàn wípé ayé ẹ̀dá wọ́n fẹ́ lu ẹni káwọn èèyàn máa wà pé kán wá fi gbogbo ẹnu kán fi kí gbogbo obìnrin ẹ wo MC yẹn lásán pẹ̀lú mi ò fi yọ ọ pẹ̀lú situation ẹsẹ̀ tí MC bá ní ẹsẹ̀ méjì báwo ló ṣe máa rí ṣé ti yé yín tó máa fẹnu kí gbogbo àwọn èèyàn tó máa ẹ ti understand bẹ́ẹ̀ yẹn they are just too evil ọ̀rọ̀ tèmi bá sọ fún yín pé òkè o MC o tó bá fúnyàn lówó for reason wọn ò fúnyàn lówó for fun wọn ò fẹ́ mi lówó n tó fún mi rí mo sọ ọjọ́ tí ó gbé màálù tó wá yá mọ́tò mi tó lóun fẹ́ lọ fi kó ẹran fún Jagaba tó mo bèrè kí ló fẹ́ fi ṣe o ó lóun fẹ́ lò ní pé kí n jọ wọ́n fẹ́ fi kó ẹran lọ fún aṣáájú mo dẹ̀ ní kó gbé lọ wọ́n dẹ̀ gbé mo dẹ̀ ní tó bá ti ń bọ̀ o torí mo dẹ̀ nígbà tó dẹ̀ di a day before the time wọ́n ti gbé lọ bí fún fi ọjọ́ 5 wọ́n tó bá dẹ̀ ti ń gbé mọ́tò yẹn bọ̀ mo ní kán bá mi gbé ti tèmi náà wá o mi ò parọ́ nígbà tó dẹ̀ ń bọ̀ ó ní kán gbé màálù wá fún mi àti àgbò kan ṣé mo pé mo mi ìpúrọ́
but ó lo mọ́tò mi fún ọjọ́ 5 yẹn nígbà tí holiday mi yẹn eléyà ń bọ̀ kì í ṣe ọ̀dọ̀ aṣíwájú ẹ̀yẹn nìkan ló fi kó lọ gbogbo àwọn tó máa pín ẹran fún gbogbo wọn pátápátá náà ló máa lù fún but MC gbogbo nǹkan tó ń ṣe yẹn ló ní reason gbogbo nǹkan tí MC ṣe pátápátá ló ní ìtumọ̀ kò fún ẹni tó gbé mọ́tò mi lọ ṣé tó bá fẹ́ lọ rẹ́ǹtì mọ́tò mi tó fẹ́ lọ rẹ́ǹtì irú mọ́tò mi yẹn nígbà yẹn tó fẹ́ lò for 1 week ó máa san mọ́dànù màálù tó gbé wá owó mi tó wà lọ́wọ́ ẹ mọye tó jẹ́ ni ó ṣòdìdè tó wà mẹ́ ẹ mọye millions tí mo náà ni ẹ mọye owó tó yá tí ò san ni ṣé wọ́n purọ́ mọ́ wọn ìgbà tó wá bà nǹkan jẹ́ tí mo ní mo fẹ́ lọ sí Amẹ́ríkà mo sọ fún wọn ṣé mo purọ́ gbogbo oúnjẹ mi jẹ́ oúnjẹ tó ń jẹ mẹ́ẹ̀ torí Ṣọlá ẹlẹ́jà ló ń sè èmi ó máa ní kán wá gbowó lọ́wọ́ mi ò wá lè sọ bóyá ẹlòmíì wọ́n tún lè gbowó bẹ́ẹ̀ lọ́wọ́ ẹlòmíì o Ṣọlá ẹlẹ́jà ẹ ti gbọ́ ọjọ́ mẹ́ta bí nǹkan kan mẹ́rin náà fi ṣe oṣù dìde yẹn èyí tó ń ṣe láti yẹn they don't give anything for free ìgbà tí mo fẹ́ lọ sí Amẹ́ríkà tí mi ò rówó mọ́tò tó wá di pé mo wá wò pé mi ì fẹ́ forfeit àwọn nǹkan mi o I don't want to forfeit my things let me go to America I can work for some time gbà yẹn tí mo ṣe gbà mí if you go to America you can do something àbí tó bá rí nǹkan kan bá tiẹ̀ ṣáà you understand me màá lè begin my life mo bá tún wò pé àwọn ló ṣèkà yìí but nígbà tí mi ò rí ibi tán sí mo wá pè wọn gbogbo wọn majority of them náà mo wá pè MCM ni torí ìgbà míì gbọ́dọ̀ ó bá dẹ̀ ní mo ní kó jọ pé mo fẹ́ lọ sí America pé mo ní ìdòwú ó lè lò ní mo need ticket mi ti ẹ̀ béèrè fún tọmọ mi ó dẹ̀ ní kí n send account number mi mo send account number mi Bible rè mo ṣe pé tí ògbé kọlù mọ́ láti jọ ẹnìyẹn mi ò wá béèrè owó tó jẹ mímọ́ torí mo wá wò pé okay ẹ ti understand mo kàn sọ pé mo fẹ́ rí nígbà tí ó lè mọ̀ pé okay o tẹ bá ní ẹ ti understand kò gbé kọlù mọ́ tí mo ṣe sọ yìí àwọn èèyàn máa ní gbogbo wọn tó máa fẹ́ sọ̀rọ̀ míì sí wọ́n sọ story míì ẹ kò lè wá sí Nàìjíríà in fact Nàìjíríà ń wù mí wá ó ti yé yín wọ́n máa sọ pé wọ́n parọ́ mọ́ àwọn èèyàn wọn ò parọ́ mọ́ wọn mo gbélé Koko Zaria mo rẹ̀tí lé ni terrorist ni wọ́n ṣe boys and girls anybody nínú àwọn girls tó bá support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu when I got to tí n bá ń wò wọ́n àti àgbàlagbà àtọmọdé wọn ìmí wà tó jẹ́ pé ebi ló pa tó jẹ́ pé wọ́n sọ pé tó bá support ìyá máa tún jẹ́ sí ni support wàá rí nǹkan kan gba ẹni tí a máa fún ẹ lówó ìyẹn lẹ lómi ìfi lọ but ìmí wà tó dìde ṣiṣẹ́ fún wọn tí n bá wò wọ́n dáadáa báyìí wọn ó ní láti lọ gbéná wò wọ́n terrorist ni wọn àwọn èèyàn many terrorists ló ń sọ̀rọ̀ ló ń bá yín sọ̀rọ̀ náà tẹ́ ẹ̀ ní mọ́ àwọn terrorists Nàìjíríà ń sìn táwọn èèyàn ṣe jù ní spacing wọn ò dẹ̀ tíjú wọn ò dẹ̀ bẹ̀rù mọ́ they are not afraid àwọn èèyàn gan àwọn tó ń ṣe tó ń ṣiṣẹ́ fún wọn tó máa sọ pé face there nothing go happen you don't know ni mo retí lé ní sílé Koko Zaria mi lè máa sọ tí n bá sọ mi fẹ́ dárúkọ wọn lẹ́nu mi wọ́n dẹ̀tí wọ́n wicked gan wọ́n pààyàn ẹ̀jẹ̀ ò jẹ́ nǹkan kan fún wọn láìfò jẹ́ nǹkan kan fún wọn so tíṣà bẹ̀rẹ̀ ènìyàn má rẹ̀ tíṣà tàbẹ́ yẹn ibọ̀ tí inú máa ń bí mi táwọn èèyàn bá sọ pé Auto Bola yẹn máa ń parọ́ gan àwọn ló ń parọ́ MC nígbà tí ó kọ́kọ́ tọrọ nǹkan lọ́wọ́ mi aṣọ ló kọ́kọ́ tọrọ aṣọ mo ti sọ rí aṣọ ló kọ́kọ́ tọrọ lọ́wọ́ mi kì í ṣe anyway ṣé ẹjọ́ ẹ ti gbọ́ rí tó bá gbélé èèyàn ẹ máa gbọ́ o kó rẹ́ǹtì lé ni o tó ráńgbà tí mo kọ́kọ́ wá sórí Facebook wọ́n ní kó rẹ́ǹtì lé o ṣe ló yáwó ṣe ni Zaria fún nílé tó gbé èmi Bọ́lá
wọ́n mọ̀ náà pé mo rent gbogbo èèyàn wọn but wọ́n sọ fún àwọn èèyàn lórí Facebook wọn rent ilé o sáré help ẹ ní èmi Bọ́lá èmi help wọn àwọn èèyàn ní mo dẹ̀ parí lé mi rush kọ́lé yẹn náà mo torí pé wọ́n fayé ni mí lára tó yẹ pé wọ́n tún ti connect lọ́rùn mi pé ibi tí n bá lọ bá wọn tail mi kiri ni mo ṣe wo nígbà tí mo rí bẹ́ẹ̀ jẹ́ ránṣẹ́ mo tún ránṣẹ́ nígbà tó tún fẹ́ gbà lọ́wọ́ mi gbogbo àwọn boys yẹn wọ́n ti play wọ́n ti ṣe layout wọn sílẹ̀ gbogbo nǹkan tó máa ṣe fún ẹni future wọ́n ti ṣe layout wọn mo wá fẹ́rù sílẹ̀ ni mo wá lọ South Africa nígbà tí mo parí ní October ni mo parí lé mi mo dẹ̀ lọ December mo dẹ̀ padà dé èmi àtọmọ ọ̀dọ̀ mi tó ń gbé lọ́dọ̀ mi mo dẹ̀ ní lọ mẹ́ṣọ ẹwà mẹ́ẹ̀ ó dẹ̀ débẹ̀ ó lóun fẹ́ lọ máa ṣe ọmọ ẹ̀yẹ ó lóun fẹ́ lọ kó torí ìlẹ́rù ń bẹ̀yẹn náà ó lóun mo ní òkè lọ lé mo fà fún kì lọ́bẹ̀ o kó lọ mú nǹkan bá mi mú nǹkan wá ń bẹ̀ náà kankan bẹ́yẹn nígbà tó dẹ̀ màdé ó dẹ̀ èèyàn ti ń gbé bẹ́ẹ̀ wọn màrẹ́rù kankan nínú ilé rẹ́rù nínú bẹ́ẹ̀ bá dẹ̀ pé wọ́n ti fi lé rẹ́ǹtì wọ́n ti kẹ́rù gbogbo bẹ́ẹ̀ owó mi dẹ̀ kù ọdún kan àtoṣù mẹ́rin owó mi ó kù ọdún kan àtoṣù mẹ́rin wọ́n dẹ̀ jálẹ̀kùn wọ́n dẹ̀ kẹ́rù já simply because mo ti parí ilé mi mo dẹ̀ ti ra nǹkan tuntun ṣèbí owó mi yìí wà ń bẹ́ẹ̀ this is what they do to people in society nígbà gbogbo àti mò ń gbé bẹ́ẹ̀ náà kán wọlé kán jí we don't talk about those one wọ́n ń ṣèkà wọ́n ń pààyàn a complain títí ṣe náà tún pa bàbá ọmọ mi lórí ẹ̀ ọmọ union ló pa bàbá ọmọ mi bí mo ṣe ń sọ̀rọ̀ bàbá ọmọ mi yẹn kì í ṣe pé bí mo ní mo tún fẹ́ fẹ́ but at the same time wọ́n ṣe pa àwọn lawfully it's not good you cannot tell me to support such people ẹ lè sọ fún mi kí n support irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn I cannot. So irú ọ̀rọ̀ tí ìyàwó òjò sọ yẹn dórí Oṣòdì 2014 yẹn ọba níkòrò ló ń fẹ́ náà gbogbo sórí ẹ̀ tí mo sọ síta yẹn báwo lèmi ṣe mọ̀ Rónkẹ́ Oṣòdì òkè ló sọ kì í ṣe pé ó ń dẹ̀dẹ̀ máa dé pé ẹ̀ wọ́n kàn máa fi bóòsì náà ni kàn máa lè sọ fún ẹ pé ayé àwọn gọ́fúnà ayé anybody ayé sínétọ̀ kan ọwọ́ wọn ló wà àkúrò náà. So ẹni tó bá fẹ́ sùn mí ó lè sùn mí o ó ti yé àwọn Canada government lawyer wọ́n á tún rówó gbà ṣówó yín sí ipò labroad àbówó yín ti wọná ṣó ipò labroad ìyẹn bó ṣe jẹ́ o èmi fẹ́ máa fẹ́ lè ṣe lọ Natasha mo sọ̀rọ̀ fún náà bọ́n ṣe cancel gbogbo àwọn opponent kìíní wọn ni that's terrorism kéèyàn cancel gbogbo election opponent yẹn ẹnìkan sọ pé APC PDP yẹn pàwọn ò ní make sure pé àwọn make sure pé kò ní gbérí mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà PDP that's not good irú bàbá tó sọ yẹn náà kí lórúkọ wọn ṣé Fáyọ̀ṣe mo gbọ́ tó ń sọ pé wọ́n náà ń dì camp pé wọ́n ní wọ́n ṣe politics mọ́ o pé wọ́n ní wọ́n ṣe politics mọ́ ṣé wọ́n ń bọ̀ ni wọn ò dẹ̀ ṣe politics mọ́ àwọn fẹ́ ṣe APC torí pé APC náà bó ṣe máa frustrate ayé wọn títí tó máa fi join wọn nìyẹn èmi tó bá sọ pé èèyàn tó sunkún dáadáa lórí Facebook mo sunkún bọ̀tí pé àgbàlagbà tí wọ́n nà tó sunkún jù àgbàlagbà tó nà tó ṣe politics tó sunkún jù gọ́vnà Fáyọ̀ṣe ni gọ́vnà Fáyọ̀ṣe nígbà tí APC nà wọn tọwọ́ APC bá wọn sunkún bí ọmọ kékeré oríṣiríṣi language ni wọ́n lò títí dọ̀la èmi ò bá wọn gbé o nígbà yẹn torí ẹ̀ẹ́nú àwọn èèyàn máa ń ṣe mí APC nà wọn APC á nà ẹ̀ débi pé wàá kọ pátì tó wà sílẹ̀ APC á nà ẹ̀ débi pé wàá sẹ́ ibi tó ti wá that's not democracy that's terrorism. mo gbọ́ tí wọ́n sọ pé àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá nǹkan kan so ẹni tó bá dẹ̀ tó ti fẹ́ hard sọ́ndà pé lẹ́nìí ṣe jẹ́ pé kí n ṣe pé abẹ́rẹ́ kankan a sọ pé let us say no to terrorists let us say no to killing United Nations and the international law court law should help us to judge this case see to it let people get their justice let people be free okay èmi náà sọ tèmi o nítorí pé èmi ní personal encounter pẹ̀lú APC mo ti hate APC ó ti yé yín mo ti sùn mí sí kóòtù pé mo slide down
but APC got of terrorism government. They are terrorists, they practice terrorism. So don't hide. The whole world knows. They may not tell me because I'm a commoner. Okay, but the whole world will raise eyebrow. And the eyebrow, a lot of them are under investigation. Only you talk too much. No problem. Since morning, bí mo ṣe dúró rèé tí mo dẹnu mi látàárọ̀ mi ìrèyàn bá sọ̀rọ̀. Ó ti yé. And I'm alone at Ọlọ́run. So if I want to talk, allow me to talk. So torí ọ̀rọ̀ tí mo sọ ń sìn pé wọ́n ṣe báyìí báyìí ọ̀rọ̀ yẹn ti hit yín gbòòrò. Mo ló ṣe ní I talk too much àbí. Ó ti hit yín náà. Pé mo lélẹ̀. Next time ọ̀rọ̀ tí mo sọ yẹn náà òun ló jẹ́ kẹ́lòmíì gan jáde wọ́n lè má sọ pé ọ̀rọ̀ tí woman yẹn sọ torí wọn ò ní fẹ́ kán kàǹtì wọn mọ́ wọn ni àwọn èèyàn míì máa sọ pé you are my padi wọn ò ní fẹ́ járawẹ̀ because wọ́n mọ̀ pé MC lè ní kán lọ pa wọn kò ní sọ pé òun ló ń pa wọn tẹ́mi tí bá ní kán pààyàn sí wọn aláwọ̀ pa ni wọ́n ní wọ́n rẹ́jẹ̀ lọ́wọ́ àwọn ṣé wọ́n rẹ́jẹ̀ wọ́n lè á ní mùsùlùmí tòótọ́ lòun ṣé MC lè jáde pé tóun bá pààyàn rí o kí nǹkan báyìí bá ṣe òun àtàwọn ọmọ òun ṣó lè sọ kó lè sọ ó kàn máa jáde ní nǹkan téèyàn bá ti ṣe fún yàn náà máa ṣe wọ́n á máa disguise páwọn ò ṣe ẹ ti understand so ìwọ tó sọ pé mo talk too much yẹn in tí mo rí ni mo sọ in tó ń dẹ̀ ṣe fún mi ni do you think nǹkan tó ń ṣe fún mi ṣó rẹ kó dùn mọ́ mi ni kó dùn mọ́ mi tó bá jẹ́ pé ìlú Canada ni wọ́n bí mi sí tí mo ní ilé tèmi kó jẹ́ pé gbogbo bí mo ṣe ti ṣe ṣé ọkàn mi ò ní balẹ̀ ni do you think bí mo ṣe wà ní ìlú Canada bí báyìí mo dúpẹ́ pé ọkàn mo à ń sùn à ń jẹ but kò síbi tó dàbí ilé gangan because kò síbi tó dàbí ilé ibi tó ń bí ẹ tó bá tún wá jẹ́ pé o tó wà níbi kankan tó bá tún wá sweet fún ẹ díẹ̀ ó ti yé tó bá sweet fún ẹ tó wá rántí ilé pé wáyé tí ilé mi náà ò tiẹ̀ fi lè sweet díẹ̀ fún mi tí wàá wà níbi kan níbi báyìí ṣé o rí pé a lè jókòó sí bíbá látijọ́ yìí láì wà ní Canada ká máa sọ̀rọ̀ bí a ṣe ń sọ̀rọ̀ ní Canada yìí wọ́n máa ti ní kán lọ pa ara wọn sọnù everybody is afraid tí ìbá jẹ́ pé a pariwo gbogbo àwọn opponent wọn yẹn gbogbo ọ̀nà máa ní kán lọ scrape dànù that's not good àwọn terrorists rìn kiri MC Zaria yẹn kí ló ń ṣe láyé kí ni Zaria ń ṣe gbogbo àwọn boys wọn yẹn kí ni wọ́n ń ṣe ìlú wo náà tí wọ́n bá dé tó bá dé wà láyé kí ni wọ́n ṣe ń gbòòrò ok ẹ má jẹ́ bèrè pé kí ni wọ́n ṣe láyé Ọlọ́run ló ní ẹ̀mí kí ni wọ́n ṣe ń gbòòrò tí wọ́n fi lè wà lẹ́wọ̀n ṣé wọn mọ̀ ni because they want to turn everybody to anyway ìwọ tó ní mo sọ̀rọ̀ mo sọ́nù nìyẹn tó bá dẹ̀ tó fẹ́ mọ̀ I can give you more. àbí torí ọ̀rọ̀ bàbá Fáyọ̀ṣe tí mo sọ̀rọ̀ bàbá Fáyọ̀ṣe nítorí pé wọ́n sọ pé kò sí APC ò lè PDP ò lè win mọ́ Nàìjíríà níbo ni wọ́n ti sọ ta lẹni tó sọ ńgbà tó lóun ò sọ ta lẹni tó sọ pé APC ò lè jẹ kò lè ṣèlú mọ́ tí ò lè jẹ president Nàìjíríà mọ́ ta lẹni tó sọ pé APC ò ní rọ́wọ́ mú mọ́ o ta lẹni tó sọ pọ̀rọ̀ ta ló sọ ẹni tó sọ PDP ni mo fẹ́ sọ kì í ṣe APC o sorry o APC no ta lẹni tó sọ pọ̀rọ̀ Nàìjíríà tí PDP kò ní yọrí sáyọ̀ ẹ sọ fún wọn pọ́lọ́run ò sọ bẹ́ẹ̀ o nǹkan tí bàbá yẹn sọ yẹn pé àwọn PDP pé àwọn kọ́ ń relax àwọn sọ fún ọ̀gbẹ́ni yẹn ń kọ́ pé àwọn ló tì kíní kan sí kànga wọn tí wọ́n sí kànga báwo ṣe pé wọ́n wọlé no ó tiẹ̀ ní ìran kan tèmi rí ṣá mo rí pé crude oil mo rí pé wọ́n discover mi lè sọ bóyá wọ́n ṣẹ̀fẹ̀ discover bóyá wọ́n dẹ̀ ti discover mo rí pé wọ́n discover epo tuntun ní àdúgbò kan ní ọ̀nà bíi ìtọ́kùn mo ṣáà rí pé wọ́n bẹ́ páìpù bẹ̀ yẹn mo rí pé aṣíwájú Tinubu ọlọ́run gbọ́ páìpù rẹ̀ ó ń gbé tírélà wọ̀bẹ̀ ó ní kó máa gbọ́n epo yẹn crude oil black mi ì rí crude oil ojú àlá mo ti rí crude oil mo ṣáàrí pé ó gbé kọ̀ǹtẹ́nà pé tírélà wọn ní kó máa wọ́n gbọ́n kò lè ní ọ̀nà tọ́kì mo rí
but me ìfẹ́ sọ details ẹ̀. And I saw some pastor also with it, but me ìfẹ́ sọ details ẹ̀ ìyẹn bó ṣe jẹ́. So tó bá sọ pé mo sọ̀rọ̀ jù mo sọ́nà nìyẹn o, ó ti yé yín ẹ̀yìn èyí tí mo sọ yẹn náà kára rọ ti rọ̀ mọ́, ó ti yé. So next time ẹ̀ ń gbọ́dọ̀ mi tí èèyàn bá ti ṣe nǹkan tí ò bá ti da wọ́n bá dẹ̀ ti complain, you don't back them up, you don't start supporting them pé hey well you are commoner, you don't have right to talk about them. Mo ti sọ yìí náà, ó ti yé. Ẹni tí ò bá dẹ̀ ti dìmọ̀ kó lọ forí sọ̀rọ̀, ó ti yé. We say no to terrorism, we say no to killing. Election tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, I don't want them. I want Atiku to win. Tatiku bá wọlé for anything, kọ́ máa fún yàn lówó, kọ́ máa fún mi lówó, I will be free. A lè pariwo fún justice, wọ́n lè dá wa lóhùn. Kò sí o lè pariwo fún justice ní orí àwọn ilé kó gbà nǹkankan, o lè anything gbà bí wọ́n tó pa ẹ́ dànù. Nígbà tó ti di president tí a bẹ̀ fún justice tán pa bàbá wọn mi, wọ́n ti wọlé president, a speak fún gbà yẹn, wọ́n sùn mí sí court, àti wọ́n ti wọlé president, wọ́n ṣèkà oríṣiríṣi, wọ́n jí gbogbo nǹkan mi. Wọ́n ní Wàsíù Àyìndé gba ilẹ̀, wọ́n máa ní ẹ̀yẹ lónìí ilẹ̀ yẹn kì í ṣe ilẹ̀ tó ń gbà yẹn àti ìkà tó ń tún ṣe. Ẹ wo ìgbà tí mo dórí Facebook mo bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, tó bá cool mi down, tó ń fi mílẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí wá ṣe nǹkan mi, tó ń wá ṣe dáadáa tí wọ́n má tiẹ̀ ṣe dáadáa fún mi, kó jẹ́ kí n máa tajà mi, kí n máa rajà mi, máa ti recover, I will forget everything. Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa jalè lọ́wọ́ mi, kó máa jí mi ní nǹkan, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa ṣèkà fún mi, máa move on pẹ̀lú ayé mi, but wọ́n continue láti máa ṣèkà yẹn, wọ́n continue láti máa ṣèkà yẹn pé àwọn lágbára. Nísìnyí mi fi ṣe irọ́ kí wà sí òun sìn kó lọ sílẹ̀ Amẹ́ríkà, bí wọ́n ti ẹ̀ sọ pé wọ́n fẹ́ mú l'Amẹ́ríkà ṣó máa fẹ́ lọ, kò ní fẹ́ lọ. Àtọ́jọ́ tí mo ti wà níbi tí mo ti ń pariwo ní Canada sí, bí wọ́n ti ẹ̀ fẹ́ mú Canada ṣó wá bí kò wá bí báyìí. Àwọn èèyàn ètò ní bíbáyìí náà kàn ń jà fún pé ṣé òun pa wà níbí, a mọ̀ pé he has a lot of friends here. But that's why I fi sọ pé tó bá jẹ́ alágbára tó dẹ̀ jó lówó àbí tó jẹ́yàn pàtàkì, má ṣe nǹkan tí èèyàn ò ní lè bá lọ́wọ́ ẹ̀ níta gbàgbà tó bá rí náà máa sọ pé what is this safe? So àwọn èèyàn tí mo dẹ̀ tí n bá dárúkọ àwọn èèyàn nínú platform àrí tí sorry tí mo ṣe lánàá fún tí mo ṣe lánàá yẹn mo ṣe nítorí ọmọ. Àwọn èèyàn sọ pé mo máa ń ṣépè fọmọ torí tí inú bá bí mi tó bá gbógun tì mí, torí bọ́n ṣe gbógun tì mí tọmọtọmọ tó dẹ̀ fọmọ nà mí tọmọtọmọ ni máa ń ṣépè fáwọn èèyàn. Nígbà dẹ̀ wò ń gbà mí kò sẹ́ni tó sọ ọmọ nà tí náà ẹ̀ máa dùn ṣó ti yé mẹ́yìn, but àwọn èèyàn kà tó ti pọmọ ọlọ́mọ náà tọmọ wọn bá kú kò sí nǹkan tó fi ń ṣèyàn, you understand. But èmi I want to do that to just to please people that okay o àwọn ọmọ àwọn youth pé mi ò ṣépè fọmọ ọlọ́mọ, ọmọ yóò ní kú, that's it. But irú aṣíwájú sì tán ló gbébọn sọ́wọ́ àwọn èèyàn tán ni wọ́n ní kọ́ lọ pa àwọn èèyàn ní tógèètì tán dẹ̀ ṣe tán, ọmọ tí ẹ̀dẹ̀ nìyẹn sì Ìjídé ó wà ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn bá wọn rìn kiri ló bá wọn ṣe gbogbo nǹkan láìkiri. Àwọn ẹlòmíì tán bá rí àwọn tán ti pọmọ tí wọn lè fojú re, wọn máa ṣépè fún kọ́ máa wá síta wá ṣépè, wọn máa ṣépè fọmọ wọn nínú ilé náà. So ìyẹn bó ṣe jẹ́. Ẹ̀yin tẹ́ ń control àkáǹtì yẹn ṣé ẹ tó ti bẹ̀rẹ̀ sí ń control ẹ ṣé gan ni ẹ máa switch ẹ máa switch off ẹ ṣé tẹ́ ṣe yẹ ti gbọ́. Thank you so much. Tó pé mo sọ pé mo lọ bí iṣẹ́ èèyàn méjì ò kí ń mi lè lọ bí iṣẹ́ kí n tún ṣe ṣáàtì kí n tún kan tún ó ti yẹ yín so thank you so much. Ẹ̀yin tẹ́ believe pé máa ń fún yàn lógo ẹ lè gba ògo yín padà ẹ ṣé. Ọlọ́run ló ọ̀tọ̀ Ọlọ́run lálágbára ó ti yẹ. Àwọn èèyàn tí mi bá dẹ̀ dárúkọ bí mo ṣe dárúkọ Ṣòwòrẹ́ lánàá mo ti speak fún Ṣòwòrẹ́ rí náà ìgbà tó wà nínú prison mo speak fún dáadáa against Nigeria government mo dẹ̀ gbàdúrà fún wọ́n dẹ̀ yọ jáde. Èmi àti Ṣòwòrẹ́ ti ní káńtà dáadáa. Ṣòwòrẹ́ máa ń bú mi gan gidi, mi ò lè sọ bóyá ó ní àkáǹtì mi tó fi wọ́n but the original àkáǹtì Ṣòwòrẹ́ gangan mo block ẹ̀ nínú mo mọ̀ pé irú kí lorúkọ yẹn òun ló ní kí lorúkọ ẹ̀ òun ló ní wọ́n ló ní Sahara News but òun gangan ní fídíò tó fi ń ṣe àwọn live chat tó máa fi ń sọ̀rọ̀ kankan lórí line mo ti block ẹ̀ náà. Èmi àti Ṣòwòrẹ́ àti ìjà tó máa bú mi pé idiot dídìrín. She always abuse me and I abuse her back. I mean abuse him back. All the many people on this Facebook there is nobody tí níwọ̀n ẹ̀ tẹ́mi ò tí ì bú rí tí ò dẹ̀ bú mi rí tó bá bú mi gbogbo wọn máa sọ pé Auto Bola ó ti bú mi dáadáa. A máa ní èmi
you know what, I left my America, you know, I was comfortable. Mo de brother lóhùn jẹ́ mo ní, am I the one that sent you to Nigeria to go and contest that? And the time that I was chatting on Facebook here, when I speak for you, when you came out, you went to the other woman. So for that alone, nígbà tí mi ti bá ti speak fún lákòókò yẹn, tó bá jẹ́ pé tó bá ti wá gba bàbá tó kàn gba semi victory kan, tó jẹ́ pé bùnmi ló lọ congratulate wá lọ fi embrace. Kí ni máa ṣe? Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dànù ni. Wọ́n wá ní, you cannot speak for Sowore, speak for Sowore now, speak for Ìbàdàn. Sowore fún mi lówó ni, kò fún mi lówó, kò tún embrace mi, kò tún respect mi. A máa bú mi, èmi mo bẹ́ẹ̀ ń ṣẹ́ ní ṣe tó bá jẹ́ president ń sìn. Number 1 inú ilé owó ìwọ náà máa sanwó fún. O ní pín fún mi, èyí tí àkànṣe náà, àkànṣe ni. Gbogbo ìta yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣíṣe ni, kọ́lọ̀ ń jẹ́ àjèrè. So ó ti bú mi dáadáa, mo ti bú. You think say, àjọ èmi kò jẹ́ nìkan tó yẹ pé ṣé mo ti speak fún Sowore náà nígbà tí wọ́n pa táwọn ìjọba APC pa brother tí kí lorúkọ wèrè tó máa ń speak fún APC tó máa ń ranjú fò torí ẹ ti irun ẹ ti já tán yẹn èyí tó wà ní ẹgbẹ́ dá kí ló lòun wà yẹn ọmọọṣẹ́ MC olómọ tọkọ ẹ ṣe kù bí ikú gorodomu báyìí tó ṣe bí olórí burúkú kan tó ṣe gbòǹgbòlà tọkọ ẹ ṣe gbòǹgbòlà yẹn kí lorúkọ ẹ obìnrin ló máa ń ṣe gbòǹgbòlà bí tọkọ ẹ yẹn kí lorúkọ ẹ tọkọ ẹ dúdú kírákírá báyìí ìyàwó Àdìsá ṣe ọjọ́ tó mú kinní jọ yẹn lọ́hùn tó mú torí tí nǹkan bá ṣẹlẹ̀ one thing about me mi ò ní rómijé lójú ẹ̀ kí n wá tún fi omijé kún ojú ẹ̀ fún ẹ kò mí ìgbé bóyá ojú ọ̀tá mi àbò ojú ọ̀rẹ́ mi Tinubu ẹ jẹ́ wá ṣàlàyé lónìí tẹ́ ẹ̀ bá tì mọ́ bí mo ṣe gbé bàbá Àtìkù sókè yìí tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ti rọ́ọ̀bù wọn many times mo speak fún wọn ní 4 years ago mo speak fún ẹni tí mo tún speak fún dáadáa ní 4 years ago òun náà ni bàbá Sàràkí yẹn àti Dino mo ti speak fún Dino no be today Senator Dino Melaye you don't tell where I don't dey speak for Dino yes ìgbà tí Dino Senator Dino Melaye ń pariwo gbà pé ẹ má fún un lábẹ́rẹ́ kún tó ń gbé lọ sọ́sí tó ń ṣàǹṣe oríṣiríṣi pẹ̀lú ayé máa yẹn I speak for him mo ti speak fún ọ tó bá lọ wò ó tí mo ṣe ní 4 years ago lẹ́yìn ìgbà náà mo tún speak fún governor Lagos State tó tún jẹ́ èyí tí wọ́n gba Ambode mo speak so ṣe rí nísìn kò ń ṣe by party ni mo fi ń ṣe ọ̀rọ̀ mi I love justice and I hate injustice ó ti yé so Sowore bàtí Sowore lọ sí tó ń gbé àwọn ti bí lọ sí Nàìjíríà gbà kan ní kọ́ lọ́ máa pè mí lálájàlẹ̀ ogun tó ń gbé tì mí ní orí Facebook yìí kò sí ẹni tí ò ti gbógun round ní orí Facebook Yorùbá Nation ti gbógun Ọlọ́run ṣe àwọn youth gan gbógun gbà tí wọ́n kọ́kọ́ ní wọ́n pààyàn gbà yẹn torí kò kọ́kọ́ yé mi torí mo kọ́kọ́ ń bìlì pé ṣé wọ́n pààyàn àbí wọ́n kàn ń sọ̀rọ̀ mo speak gbà yẹn fún ta ni mo speak fún àwọn aṣáájú àti APC because kò yé mi you understand me that very day àwọn ẹlòmíì máa rò bóyá mo wà lórí line ìgbà mi mo lè wà níbi iṣẹ́ ọ̀rọ̀ yẹn gún irú gbogbo nǹkan tí wọ́n sọ lónìí ní tí àwọn ẹ̀ṣẹ́ mọ̀ pé àwọn àti Alájà Àtíkù Abubakar àwọn PDP wọ́n ṣe conference kìíní lè ní nísìn ṣe mọ̀ pé mi ò lè gbọ́ dáadáa but mo sọ fún ọmọ mi kó bá mi televise mi ò tí gba network wọn bad mi ò gbọ́ dáadáa but mo wá read mo wá share ibi tí mo wá wò ní pé mẹ́sẹ̀jì ètò ọkọ̀ àti kìíní ẹ̀ o ni mo wá kà mo wá jókòó ibi tó ní mo wà ń bíṣẹ́ nígbà tí mo wá ráyè mo wá kà o ní mo kà mo lè wá share ọ̀rọ̀ tó ń sọ yẹn gangan mi ò gbọ́ irú ìgbà tí mo wà ní Nàìjíríà yẹn dọ́jọ́ tó ń kó àwọn èèyàn gan lọ Nàìjíríà pé kán wá sí ogun tèmi kán padà dé wọ́n ṣe mi ò gbọ́ àwọn èèyàn ló ń pè mí ló ń gbọ́ many of those things nígbà mi náà máa rò pé mo gbọ́ mo kàn lórí lónìí sìn mo ń televise ìgbà tí wọ́n ní àwọn Peter Obi ń sọ̀rọ̀ mi ò gbọ́ gbogbo nǹkan tí Peter Obi sọ Ọlọ́run Elédùmarè ń gbọ́ mi ò gbọ́ tí n bá ní mo gbọ́ Ọlọ́run lẹ́lẹ́rìí mi ò gbọ́ because mo wà nínú iṣẹ́ tí iṣẹ́ máa gbé nǹkan sétí ni tí mo ń tọ́jú patient àbí tí mo wà pẹ̀lú èèyàn mi ì gbọ́ gbogbo ẹ̀ lónìí sí mi tí gbọ́ kọ̀ọ̀kan yàtọ̀ sí èyí tó bá jẹ́ èyí tí mo kàn lè kà tí mo lè wò báyìí pé òkè mo á kà but pé kí n máa gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀ mi ì lè gbọ́ but mo televise it throughout reason dẹ̀ ni pé nǹkan tó bá ń sọ yẹn mo ń try láti ṣe fún other country tí wọ́n bá ń wo platform tó yẹ pé wọ́n fẹ́ gbọ́ information náà pé láti máa keep àwọn èèyàn updating you understand me so what I'm doing is for the whole world I mean for the whole Nigeria not for me alone and talking jẹ́ pé mo like láti sọ̀rọ̀ tí n bá fẹ́ jáde ń sì pé mo fine o mo fẹ́ show up mi ugly o pé mo fẹ́ show up mo lè jáde kí n kàn jókòó
kí n sọ pé ọmọ mi fẹ́ ṣe sẹ̀mó fún mi ń sìn tó mi ti jẹun látàárọ̀ kí n wá máa ṣe sẹ̀mó yẹn kí n máa ṣó yín kí dẹ̀ máa jẹ́ kẹ́ máa rí mi ara create mo create content náà ni content creator ni ó ti yé but kì í ṣe pé bóyá mo kàn love láti sọ̀rọ̀ ó ti yé bẹ́ẹ̀ but èmi náà ní the same experience ẹ get mi bẹ́ẹ̀ yẹn so mi ò gbọ́ many of those things ọ̀rọ̀ mi gbà mi ò gbọ́ Tinubu fún ara wọn ṣé mi speak fún wọn ni bàbá Ọbásanjọ́ ṣé mi speak fún wọn rẹ ni Buhari fún ara ẹ̀ báyìí tó ń jẹ ẹ̀wọ̀n náà yẹn ṣé mi speak fún wọn ni ṣé mi speak fún majority of àwọn èèyàn tí bá rí pé wọ́n drag lórí bíbá iná àbí tí mo bá rí pé nǹkan ṣẹlẹ̀ ṣé mi speak mọ́ obìnrin kan mi ò mọ̀ rí láyé mi nígbà tó ń sọ̀rọ̀ United Nations gbà táwọn ọmọ Yorùbá agitation tí wọ́n jáde tí ó mà kan particularly láti Ondo State tó sọ pé tó ní ó ní ẹ̀gbọ́n ó ní family ní rep so tí mo fi mọ̀ pé àwọn APC náà ló ń sponsor owó yẹn nígbà yẹn èmi jáde mò ń sọ̀rọ̀ báyìí fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tó wà lórí oyè gangan tí mo ń bá wọn jà kankan tí mo ń bá àwọn Yorùbá agitation yẹn àwọn Yorùbá agitation yẹn wọ́n gbé ògùn dání wọ́n ṣépè kò sí nǹkan tí wọ́n ń ṣe ó ti yé mo ti bá táwọn olótún dangerous kò sí àwọn kọ̀ọ̀kan tó fèsì ní orí Facebook yìí gbogbo ọmọdé àtàgbàlagbà ọkùnrin àti obìnrin ló ti wọ́ mi lórí Facebook yìí yàtọ̀ sí àwọn tó dìdì tún bẹ́ẹ̀ pé kó máa wéjú wọlé gẹ́sì mi wọ́n tún lọ áyà àwọn oníkálukú wọ́n áyà ní tiẹ̀ kò wá ń rẹ̀ mí gbà mí tí n bá ti gbé ṣàtẹ̀ ọkàn mo lè dúró sórí ẹ̀ 4 hours mo lè dúró sórí ẹ̀ 3 hours màá fẹ́ lè ń tiẹ̀ tẹ́lẹ̀ bá bí màá fi bú padà tẹ́lẹ̀ bá ṣe màá sọ ilé kí ni ọ̀hún ní tíátà ńkọ́ wọ́n ti oppress mi àwọn yúùtù ńkọ́ wọ́n ti gbà kan sọ pé mo ṣépè fún yúùtù mi ò ṣépè fún yúùtù kì í ṣe gbogbo yúùtù ló bá ṣe ń sọ̀rọ̀ yúùtù ta ní yúùtù dáì yúùtù náà ló ń pààyàn kiri yẹn arúgbó náà ń pààyàn ó ti yé yín ní tí yúùtù kan bá wá sórí bíbá yín sí tó wá bú mi tí yúùtù kan wá ta sí mi sìn akayé mọyé ẹlòmíì tó mọ̀ pé mi ò ń ṣe Dino Melaye mo tẹ̀ máa gbé píṣọ̀ Dino Melaye kúrò lórí péjì mi sìn akayé mọyé èèyàn tó mọ̀ pé mi ò ń ṣe Dino Melaye tó wọn sọ pé Mr. Dino Melaye ẹlòmíì máa sọ̀rọ̀ ó tí wọ́n ti sáà mẹ́yẹn they will be disturbing wọ́n lè ní kọ́ lọ́ máa send message sí mi gbogbo kí ni ẹ̀ ló yé mi tẹ́lẹ̀ mo máa ń kàǹtì ẹ̀ bíi pé máa worry ara mi I don't worry myself because of something because mo mọ̀ pé ó ṣòro fún àwọn èèyàn kan láti wọnú orí fóònù kó náwó láti orí fóònù láti fọ́ mi létí so mo ti ṣe dáadáa fáwọn èèyàn ó ti yé yín àwọn èèyàn míì gan tó wá dìde ogun sí mi gan mo ti ṣe dáadáa fẹ́lò míì nínú wọn ìmíì tó ń bẹ̀ láti ṣe burúkú fún mi ẹni tí wọ́n nà níjọ́ yẹn mi ò fi bọ́ọ̀sì pé wọ́n nà ń gbà tó ń gbé tó bú mi lọ sí court wọ́n wá lọ nà ní court èmi kò sẹ́ni bọ̀ tó wẹ̀ èmi mo tún gbèjẹ àwọn yẹn máa wò pé ṣé wọ́n máa ẹ̀ craze ni ọlọ́run tún bẹ́ẹ̀ jà fún ó tún jà fún ẹ nísìnyí tó wáyé torí ẹ ojú mi ò kì í gbà tí n bá rí àwọn kan mi torí ẹ tí n bá rí ẹlòmí bá máa tẹ̀ sí blocking tí n bá ti rí pé wọ́n ti fẹ́ gbẹ́jọ́ kan wá fún wọn fẹ́ kí n mọ nǹkan kan tí mi dẹ̀ ní láti mọ̀ because tó bá mọ̀ wá wò pé mo máa wá bẹ́ẹ̀ mo fẹ́ dá sí tó bá dẹ̀ ti dá sí because ẹlòmí máa ta sí ẹ ẹlòmíì kò ní dárúkẹ máa fi system ta sí ẹ this time around náà tí wọn bá dẹ̀ ta sí mi tèmi náà ò bá fẹ́ ta sí pẹ̀lẹ́nu mi mọ̀mí náà dá lóhùn bó ṣe dá mi lóhùn bó ṣe sọ̀rọ̀ sí mi èmi náà ṣe máa dá lóhùn ó ti yé bẹ́ẹ̀ yẹn because ẹlòmíì máa rò pé mo rí mẹ́ni tí mi rí bó pé mi ṣe speak fáwọn èèyàn mi lè sọ mo dẹ̀ mọ̀ pé yes surely the Lord speak for me if people don't speak for me èyí tí mo kàn nílò làwọn èèyàn tí ì fún mi I know the Lord speak for me seriously so check east west north and south ẹ tí mi ò ti speak fún picture gbogbo àwọn nǹkan yẹn tí mo ti speak fún ó pọ̀ gan ní orí mo ní mo speak fún mo tún speak ṣé ó yẹ kí n tún speak fún Buhari náà má wà náà mo tó torí ibi tí mo ṣe wá mọ̀ pé wọ́n ní Buhari ló sùn mí gbà yẹn torí gbà tẹ́ni yẹn mo ní a lot of voice note ń bíbá mi ò fẹ́ I don't just want to base on that voice note we have played a lot of voice notes and I still have more you understand me I know APC have done evil to me. But one thing about me is this. When I ti bá endure fáwọn èèyàn tí mo endure tí mo ṣe dáadáa fún ẹ tó wá ń fẹ́ máa wò pé torí irú bí ìṣòro rẹ ṣe sọ̀rọ̀ fún mi gbà yẹn kò fún mi kò lówó tó fẹ́ fún mi ṣé ìṣòro rẹ tó máa fi kiri sọ́rọ̀ á ní I have money like this kò ní but ẹnu ẹ̀ máa ṣe mí pé kí ni ọ̀gbẹ́ni kàn fẹ́ra ẹ̀ sílẹ̀ báyìí Amẹ́ríkà tó ẹ bẹ́ẹ̀ Nàìjíríà tó ẹ pé kàbá ni wọn I will be sorry for you but kò sí nǹkan tá a fẹ́ ṣe àwọn tó ní kó sọ́wọ́ wọ́n ti tí mo tún hate nípa ẹ má bínú tí mo tún hate nípa aṣáájú Tinubu
tó bad gan òun náà ni pé each time now he's trying to rí pé nínú géèmù kan wọ́n sọ fún wa bí wọ́n ti jókòó tán ti lọ sign meeting níjọ́ yẹn ẹ mọ̀ pé ó ń try láti gba ìwé kan lọ́wọ́ ìwé tó ń pínrú ẹ̀ náà fún aṣáájú dẹ̀ fẹ́ gbà tọwọ́ Ṣòwòrẹ́ torí pé ó fẹ́ bá Ṣòwòrẹ́ dọ̀rẹ́ because in any course in any area he want to because aṣáájú one thing is bá ṣe ń sọ̀rọ̀ wọn sí o possible ká aṣáájú àbí tí wọ́n bá ti sùn bẹ́ẹ̀ ni Ọlọ́run gbọ́ wọ́n wà ń bí wọ́n tó wọ́n bá ti sùn Ọlọ́run mọ̀mọ́ ó ti yé bọ̀ kì í ṣe pé wọ́n wò mí yẹn ni mo fi ń brag àwọn tó tóbi tí mo máa ń pè iṣẹ́ tí mo ṣe ní àtọ̀rọ̀ wọn tí mo dá ti understand kò yẹ ẹ̀ but tí kọ́kọ́ tí mo ń sọ rèé tí àwọn èèyàn tó bá ń wojú èèyàn mọ́ra ẹ ti understand tó ń wá ojú èèyàn tó bá ṣèkà fún ẹ tó bá fẹ́ wọ ojú ẹ mọ́ra aṣáájú nírú ẹ̀ tó bá pààyàn ẹ tán bọ́n ṣe pa Àjùmọ̀bí I don't want to be talking you understand me àwọn èèyàn ti wicked mi ò dẹ̀ fẹ́ kéèyàn kan kó gba nǹkan tó ṣe ju owó lọ lọ́wọ́ mi ó ṣe kó wá fún mi ní owó tí ò lè gbé mi forever bó tiẹ̀ gbé mi forever mi lè gbàgbé ìyẹn mi pé mo ta èèyàn kan fún ẹnìyẹn àdẹjọjọ wà nínú bargain pé òkè o máa sacrifice èèyàn kan ṣó ti yé that's why làwọn èèyàn ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣe pé owó tó ń bá fúnyàn ní owó ẹ̀jẹ̀ ó yá gbà kó mú ẹ̀mí kan wá gbà tó bá ti gba owó kan kí nǹkan kan ṣe anyway ṣá mo ti speak fáwọn èèyàn lóríṣiríṣi ìgbà tí wọ́n fi Ṣòwòrẹ́ ṣe ẹ̀yẹ pé family ẹ̀ ó ti kú ìwọ ìtí mo hate nípa kí lorúkọ Elizabeth Ọbánlá gẹ́ẹ̀ yẹn àmì woman yẹn apààyàn ni honestly pẹ̀lú bó dẹ̀ ṣe dájú tó bá ti ń fáwọn èèyàn ṣe ẹ̀yẹ́ mi ìfẹ́ dárúkọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ lórí platform ó lè dárúkọ anybody lè bú mi o this time I no dey answer people I just dey do blogging to talk for talking sake pé tó bá bú mi kí wọ́n máa bú ṣe yamayama I don't have time for that bullshit because anybody will take time mi nígbà tó sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn tó fi ń ṣe ẹ̀yẹ mo gbèjà Ṣòwòrẹ́ àwọn ọmọ Ṣòwòrẹ́ máa wá sọ́ndà platform good for you I mean thank you yeah this is what we are expecting from you cannot expect that from me every day because I'm not your party and I'm not your candidate and I'm not your supporter ìgbà tó náà fi nǹkan sójú ẹ̀ náà ẹnu ẹ̀ náà ṣe mí so I sorry for people because of their situation and I love people some people tó bá ti wá love wọn tí o bá ti wá ṣe dáadáa fún wọn you can develop relationship but téèyàn bá ti mọre fún ẹ téèyàn bá ti mọre fún ẹ everybody ló ní limit torí àwọn ẹlòmíín máa sọ pé ṣe bó máa ń speak fáwọn torí ìgbà kan tí mo wá fẹ́ tí mo ń speak fún tí wọ́n pè mí tí wọ́n ní nígbà tí wọ́n fẹ́ ṣe election primary APC ẹnìkan wà ní Canada àti pásítọ̀ kan ó wà lọ́dọ̀ pásítọ̀ yẹn mi ìfẹ́ torí ẹ̀mí ṣe pásítọ̀ yẹn títí sí ó sọ fún mi ó ní kí n máa speak fún Professor Yemi mo ní anybody tó bá fẹ́ kí n speak fún òun mo ní tó bá fẹ́ kí n speak fún òun mo ní kán fún mi lówó mo ní torí wọ́n mọ̀ pé mo ní ìdí owó ọmọ Ìjẹ̀bú yẹn wá dáhùn mo rí ní driving school mi ní o ó máa ń pè mí àwọn máa ń pera wa lọ́rẹ̀ẹ́ princess ó lè wà lọ́dà platform ló máa ń wo platform dáadáa ó wà lórí WhatsApp mi ó wá ní Auto Bola pé owó ibi àwọn tèmi ti ń speak fún látijọ́ yìí ṣé wọ́n fẹ́ mi lówó ìyẹn Tinubu mo ní that one is like they never request me to do that I wish to do it because nígbà yẹn ẹ̀mí kan ló kù lára bàbá yẹn bí tí mo mọ̀ pé wọn ò lè repent in fact àwọn èèyàn blame mi wọ́n tún wá fi mí ṣe ẹ̀yẹ dáadáa nígbà tó tún wá padà sún mi lẹ́lẹ́kejì torí ẹ̀ nobody want to come ní beginning wọn come to my rescue ipe bàbá yìí wọ́n ti fẹ́ terminate ẹ̀jẹ̀ jẹ́jẹ́ èmi ni mo revive Ọlọ́run ló revive wọn and I was busy crying busy praying busy supporting him busy ọmọ wọn yẹn wá follow mi nígbà yẹn Jídé bó ṣe máa wọ̀ mọ́ lọ́dà platform ṣì ń gbá báyìí kò sọ fún wọn ní pé wọn ní kí n gbà because wọ́n kàn believe pé wọ́n ti ṣèkà fún ẹnìyẹn bọ́n ṣe máa ń ṣe nìyẹn you have to wait for your time to you understand me mo speak fún wọn
ó ti yé wọn ò béèrè lọ́wọ́ mi ìyàwó wọn yẹn mo celebrate wọn bí ọ̀tún la báyìí àbọ́jọ́ wo ni bẹ́ẹ̀ de wọn gbogbo wàá bẹ́ẹ̀ máa celebrate wọn ni tí bá tí wọ́n bá tún bẹ̀ mí níṣẹ́ fún ìfún ẹ̀ tó wára mọ́tò lọ́mì ó ní kí n tẹ̀ sójú ojú Tinubu ó ní Tinubu ṣe báyìí gbogbo wọn wá wọn ní kí n ṣe báyìí wọn ní mi ò ṣe because wọ́n bá bẹ̀ mí níṣẹ́ yẹn mi ò like ẹ̀ but nsìn ọ̀rọ̀ tí mo ń sọ nípa politics Nigeria mo rí pé it's not right and èmi náà kẹ̀lẹ́ mo ti ń sọ̀rọ̀ wọn tẹ́lẹ̀ tẹ́bá mi jí máa jẹ́ káwọ̀ torí pé àwọn kankan máa lè sọ pé wọn ò support mi ṣé ìwọ ọjọ́ lọ́hùn tó support mi ni ṣé ìwọ ọjọ́ lọ́hùn ni àbójú lè support ara ẹ̀ Ọlọ́run gbogbo nǹkan tó dẹ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ because anyway let us round it up like that mo ti speak fáwọn èèyàn lóríṣiríṣi àtẹni tó wọ̀ tí àtẹni tí ò wọ̀ tí ẹ̀ mo ti speak fún àwọn tó jáde tó padà bú mi ọmọ wèrè tó ń pè ní Lizzy yẹn tó jáde tó wá padà bú mi terrorist ọmọ yẹn mo speak fún náà bó ṣe ṣe burúkú tó bàbá Aláàfin Ọ̀yọ́ bàbá yẹn kọ́ lọ́run bá mi dẹlẹ̀ fún wọn the only person tó send the greetings sí mi tó dẹ̀ ní pé kí wọ́n ní kán pè wọ́n mi ì pè wọ́n tí wọ́n fi kú mi ò pè wọ́n kì í ṣe ẹnìkan ló rán ọmọ wọn kan pè mí ẹnìkan náà tún pè mí tẹ́ lára speaker orí Facebook mi ò pè bàbá yẹn títí wọ́n fi kú because mo kàn speak fún wọn ni because mo rí pé nǹkan tó ń ṣe fún wọn kò dáa mi ò mọ̀ wọ́n fọ́dà ṣe ti understand so mo ti speak fún many people tó yẹ pé kò ì wọ́ọ̀tì kan kí n speak fún Professor Yemi náà kẹ̀dẹ̀rẹ́ yìí tí mo fi expect much from Professor Yemi because he's a Christian and at the end of everything now anyway I don't want to talk about him because wọ́n ti wà lọ́múdà APC tí wọ́n bá ti kọ ìṣòwò kọṣẹ́ owó ẹ̀yìn in fact àwọn APC tó wà lórí platform mi gan kò kàn dáa ní ó mà dàbí disgrace ni Ọlọ́run gbọ́ mo fẹ́ delete wọn àwọn èèyàn pàtàkì pàtàkì tí nọ́mbà wọn wà lọ́mú tó jẹ́ APC á kàn dàbí because mo kàn fẹ́ delete wọn because tó bá mú èèyàn tí ò bá influence ayé ẹ̀ tó benefit so tó bá mọ̀ mọ́ mi ò rí pé o lè kú gan tó mọ̀ èèyàn kan tó jẹ́ pé ṣe ló sunkún so tó bá mọ̀ wọ́n mọ́ mi ò rí pé ó lè bàjẹ́ fún ẹ Ọlọ́run wọ́ decision tí máa ṣe nìyẹn lẹ́nu because ẹ rí mi mo ń lọ bí iṣẹ́ mi nì kẹ́lẹ̀ mọ́ pé in fact tí bá máa ń báyàn sọ̀rọ̀ gan tó bá fún mi níṣẹ́ mi tí wọ́n bá fún mi níṣẹ́ tí bá ṣiṣẹ́ tí bá meet up need mi bí mi bá ti rí owó save me don't ask money for people because I want to speak because tó bá fún mi lówó gan tó bá ní sọ báyìí o tó bá lọ jẹ́ wrong thing náà gbé fún mi kí n sọ nǹkan ó ti yé àwọn ẹlòmíì kẹ̀dẹ̀ wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ náà fún yàn láti sọ̀rọ̀ kì í ṣe pé bóyá pé wọ́n lè sọ̀rọ̀ but environment wọ́n bìlí pé environment àwọn wà wọ́n lè sọ̀rọ̀ but wọ́n mọ̀ pé tó bá ti sọ ilé ìjáde ẹni tó gbọ́ yẹn tó dẹ̀ ní ọ̀rọ̀ yẹn láti mọ̀ pàṣẹ yóò ti tú ó ti yé so ojú yẹn làwọn gbogbo everybody máa fi wò pé if she will speak she will not even get money will not pay her money that's why many people feel Ọlọ́run ní káwa mọ́ failure ó ti yé àní nǹkan tó tún wá jẹ́ kí aṣíwájú yẹn gbogbo nǹkan tó gbé lọ́wọ́ tó ń pè ní certificate ó rà ní aṣíwájú certificate tó ń sọ pé wọ́n ti fún ní kinní kan pé is the president of Nigeria is just buy you is bought it ni the rigging election tó wá bẹ̀rẹ̀ sí lọ kójọ káàkiri gbogbo states tó ń sọ pé gbogbo state wọn wá sọ pé wọ́n win nìyẹn wọ́n lọ rà ní torí pé ó nawọ́ síta but àwọn ọmọ Ọlọ́run mìíràn àti àwọn èèyàn mìíràn tó jẹ́ pọ́n dára wọn ò ní lè náwó wọn àwọn gan ò lè náwó kó rí ẹ gan ó ti yé bẹ́ẹ̀ wọn ò lè náwó that's why nígbà míì lèṣù máa fi ń fi nǹkan tó bá gbé dání tó jí gbé ló máa fi tàn wá àwọn mìíràn ló máa fi tàn àwọn èèyàn jẹ àwọn èèyàn tó wá jọmọ Ọlọ́run gan wọn ò lè fi nǹkan wọn dá ẹ mo ti sọ̀rọ̀ gan lórí Facebook yìí ṣé ta bá ní ká sọ ti pásítọ̀ ni Ọlọ́run ilé ìgbìmọ̀ ìgbọ́n tó bá ní ká sọ ti pásítọ̀ látòkè dé sàlẹ̀ mo kò máa wò ó pé ló hope bóyá tomorrow but pé ta bá ní ká wo tọ́jú òní má kàn wò pé anybody ṣé wọ́n wọ̀tí láti jẹ́ kí n ṣí àbí kí n sọ pé kí n ṣe pé wọn ò lè réyàn tó máa celebrate on what gbà tí n bá mi ò jẹ oúnjẹ ẹnìkankan kò sí anybody tó máa rescue ẹ tó bá lóore bí pa ẹ báyìí òbí kan pa ẹ ni tó bá sunkún báyìí ní ó lè tì tí wọ́n máa sọ pé Ọlọ́run máa bẹ́tà ayé ẹni abẹ́tà búrẹ́dì ẹ̀ tó dẹ̀ mọ̀ pé láìsí iṣẹ́ òkú ni ìgbàgbọ́ lára you understand me you won't do anything tabanika sọ̀rọ̀ pastor mi lè na fẹ́ kàlẹ́ yẹn adépèlé you understand what I mean people cannot on the people
they just take you for granted, they just take you for fun, they just take you pé okay o. Ó dà pé ẹlòmíì kan tẹ̀sán wẹ̀ pé ó dà ipa ti ń pọn léjù ó ti fẹ́ máa jẹ́ kó rí òun wú ó yẹ kó máa ọ̀rọ̀ mi ọjọ́ tí n bá ti ní ọkọ tí ọkọ mi tó bá ti sọ pé sweetheart àbórúkọ tó bá ń pè mí don't talk mi ò ní sọ̀rọ̀ tó bá sọ pé ṣó mọ̀ pé olólùfẹ́ ni mo jẹ́ ọkọ ẹni mo jẹ́ kó má tiẹ̀ ṣàlàyé fún mi ó pé I want you to do this I will do it màmá pé I'm doing it for my own I'm doing it for myself mo dẹ̀ mọ̀ pé ayé mi ò ní sí àstake wọn nífa ayé mi gbá table tennis ó ti yé but tí mi ò bá ní ọkọ tí mo believe pé I'm still speaking for myself I'm working for myself I'm doing things to save myself I should be free to speak also to speak tí n bá sọ̀rọ̀ sápá bí mo lè sọ̀rọ̀ sápá bí kò mí pé bóyá mo support èèyàn tí n bá support èèyàn mọ́ I don't pretend I will say my mind àná gbogbo analysis tí mo ṣe kí n tó wà nínú ọkọ̀ àwọn èèyàn tó ń ṣe Nàìjíríà ni wọ́n sọ wọ́n fẹ́ break covenant nǹkan tí bàbá yẹn ṣe but nísìnyí báyìí dà wọ́n wá padà gbà padà lọ́wọ́ Tinubu fún Àtìkù torí mo rí pé wọ́n máa gbà tó máa padà gbà lọ́wọ́ Tinubu fún Àtìkù torí pé Àtìkù ló win now ó ti wà nínú system pé Tinubu jẹ́ ìjọba for so and so wọ́n wé fún wọn àbí bẹ́ẹ̀ kọ́ ṣe bí wọ́n declare títí wọn ò ṣe bíi ti Abíọ́lá bọ́ọ̀tì wọn ò lè pẹ́ ń bẹ̀ torí wọ́n máa gbà tó justice court máa take place. Dẹ̀ sọ́nsìn pé ṣé normally on a good day àwọn èèyàn tó bá ti rí mi lọ́dà platform mi sí wọ́n á gbé picture aṣíwájú wa á gbé ibi tó wọn àti ìyàwó àti visa plate wọ́n á ṣàmà fi ranjúmọ́ wọ́n lè kọ̀kọ́ kó kí n bá lè rí pé wọ́n ti gbà kó sí kankan kò intimidate mi ẹ mọ̀ pé lómi tó bá rí picture aṣíwájú báyìí tó bá gbé wá ẹ mọ̀ pé ó yẹ káyà ìjà ẹ̀yà mi ò já tí bá dé Nàìjíríà ń sìn kán gbé plane wá kán sọ pé okay you are going to aṣíwájú's house pé kí n wá síwájú ó lè pàyà mi máa já ni torí pé wọn ò lè pa mí kán sọ pé àwọn làwọn pa mí kán má béèrè pé kí wọ́n pa mí fún ó ti yé tó yẹ pé ọjọ́ yẹn tí ìṣe pé wọ́n hide àwọn ìjọba Nàìjíríà hide tó wà lọ́ndà wọn pé tí wọn ò declare wọn kán gbé wọn sílẹ̀ pé àwọn ló pààyàn ní tó gèètì ẹ rí i pé wọn ti ní mú wọn kán pa wọn sí ni but wọn ì máa investigate torí ẹ̀ kán má dẹ̀ investigate kán má dẹ̀ understand gbogbo irọ́ tí àwọn ìjọba náà ti pa they have to also put it by fire by force oppose them on our life you understand me so ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ìyẹn bó ṣe jẹ́ o so I have freedom of speech and when people talking also don't tell me that we are not in support of you amọ̀ra wa o ìyá ẹgbẹ́ mọ̀ yẹn mi tó bí o a máa sue ẹ̀ you cannot sue me and if you want to sue me bring your paper again èyí tẹ́ ṣe lánàá òun ló ba yẹn jẹ́ nísìn ṣé tí wọ́n bá fẹ́ lọ sí ìjọba àgbáyé ńsìn tí Tinubu bá débẹ̀ wọ́n ní New York máa ní lẹ́ẹ̀kan tí mo ṣe sọ ní wọ́n máa ti ń ṣe United Nations meeting tí wọ́n máa ní head office náà ti fẹ́ ṣe ní New York ṣé wọ́n máa lè lọ ṣẹ́ṣẹ́ tí máa lè lọ ẹ̀ ń gbọ́ ètò ẹ̀ṣù níjọ́ kìíní àná on a good day the Lord said something to me mo ti sọ bí mo ní ìdá gbogbo ayé yìí àbí gbogbo Nàìjíríà wọn against me mo ní gbà mo ní mo support ní gbogbo God forbid now nígbà tí mo support wọn lẹ́yìn náà tí mo ti ń gbé wọn sókè láti 3.5 years ago ni wọ́n ti pa bàbá ọmọ mi lẹ́yìn náà wọ́n pa bàbá ọmọ mi kàn bìlì pé mo ti sọ̀rọ̀ wọn lẹ́yìn náà wọ́n sùn mí sí kọ́ wọ́n fojú mi gbolẹ̀ wọ́n fojú ọ̀tá mi gbolẹ̀ gan wọ́n disturb ọmọ mi wọ́n ṣe ọ̀tá ọmọ mi yamayama ọmọ kékeré bó ṣe sùn mí yẹn náà ni wọ́n tún pa bàbá ọmọ mi bó ṣe sùn mí báyìí ní November wọ́n pa bàbá ọmọ mi ní January ẹ get me èyí tó ń ṣe lánàá yẹn òun ló fa majority wàhálà many things ló wà nílẹ̀ fún wọn tó máa bìlí pé àwọn èèyàn fẹ́ kí n dákẹ́ but ìgbà míì máa fún wọn ní information because mi ṣe wà yìí mo máa ń rí ọ̀rọ̀ tí n bá sọ nínú ọ̀rọ̀ ńlá míì tẹ́yàn míì bá wa sọ lẹ́yìn tí n bá sọ̀rọ̀ mi tán mo máa ń rí ọ̀rọ̀ mi lórí platform tó tóbi gbangba lẹ́yìn nígbà tí mo wà níbi iṣẹ́
irú ìgbà tó ń sọ̀rọ̀ Peter Obi yẹn kò yẹ kí n fi sí bọ́ mi ò mọ mi ìsínlẹ̀ I'm not at home tí bá ti lọ láàárọ̀ yẹn tí bá ti wà níṣẹ́ màá ti hàn kíní mi kí n tó kúrò nílé láti máa screen gbogbo program tó bá ṣe torí ẹ̀ tẹ́ bá wò ó sì gan wọ́n ń béèrè fún monetization wọ́n ń béèrè fún àwọn advert wọ́n ń béèrè torí ẹ̀mí nínú wọn máa delete ẹ̀ ó ti yé so ṣé ti máa wà nílé tó bá ń polówó ọjà lórí ìkíní mi ní stop ẹ̀ pọ́n mo ti tàn sílẹ̀ ó dìgbà tẹ́mi bá dé 8 hours ẹ̀ ló máa lò kó tó di kó lè stop torí ẹ̀ mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bí iṣẹ́ máa lo 8 hours bóyá going and come máa fi 1 hour dé so ó lè stop ara ẹ̀ nígbà mi àbí kí ọmọ mi tó dé láti school mo lè ní kó bá mi stop ẹ̀ ẹ ti understand so I wasn't at home nígbà tí wọ́n ṣe ọ̀rẹ́ laptop tí mo lò nìyẹn look at it ṣẹ́rí laptop yẹn nìyẹn ṣẹ́rí ẹ má bínú pé bẹ́ẹ̀ yẹn rough ṣẹ́rí ọmọ mi ń lò ṣẹ́rí laptop tí mo lò ó nìyẹn tí mi ò bá sí lé ṣé wọ́n rí ṣá ìwé ọmọ mi ni ọmọ mi ṣe ń wọ kúrò níbẹ̀ yẹn sí ti wọlé ẹ ti rí tí mi bá ti kúrò nílé kí n tó kúrò nílé máa ti fi sí mi ì lè sọ lónìí sí bóyá mo máa níṣẹ́ lọ́la tí n bá níṣẹ́ lọ́la ń sìn tí n bá ti fẹ́ lọ má tàn 8 hours ló máa lò ó lè lo 9 hours kó tó parí so máa lọ going and come mi ẹnìkan ló máa ṣe fún mi I know they lie and I know they pretend I don't pretend to people if I hate people I hate you for a reason and I don't hate people but if you haunt me to some level and I give you enough time for you to change and you refuse to change I can't continue. I'm not God. God himself has a limit to everybody. Everybody kini. Ó ní ọgbọ́n Ọlọ́run náà ní limit. So táwa limit mi ní limit. Ó ti yé. So mo máa ń ṣe dáadáa fáwọn èèyàn. Either you are a friend, you are not a friend. I do good to people. But kò sẹ́nìbọ̀ tó bá mi control kini mi o because ẹlòmíì lè sọ pé I don't want Sherry mo ti gbé under bondage for a long time. I don't want to live under bondage. I'm a plain person. Anyway. Plain person ni mí. Kò sí kó tó fẹ́ pọ̀ tí ṣe tẹ́lẹ̀ nígbà tí mo ti fẹ́ sọ̀rọ̀ tipẹ́tipẹ́ tí mo ń wò àwọn èèyàn máa sọ pé ṣé o mọ̀ pé ọmọ ẹ wà ní Nàìjíríà ṣé o mọ̀ pé family ẹ wà ní Nàìjíríà ṣé mi ń bá Nàìjíríà fa wèrè ni ṣe báwọn èèyàn personal people tí wọ́n ṣe kà fún mi tí mo lè tún wá rí pé mo ti ṣe dáadáa fún wọn ẹ tí wọ́n sàn and again gan gbà tí ì ṣe pé bóyá mo wage war against government wọn wọ̀nyẹn mo ti gbèjà wọn dáadáa ẹ sọ̀rọ̀ ní east west north and south mi ti sọ àwọn èèyàn reason tí mi ò fi congratulate mi ò fi ń fi ọ̀rọ̀ mi sọ̀rọ̀ àwọn east yẹn ìyẹn bí ọ̀rọ̀ Nnamdi Kanu àǹkó ó ní wípé is a dangerous thing for me you understand me mo ti speak fáwọn èèyàn gan ṣé Sunday Igboho tó wá ní problem tí ò speak fún mi àwọn tó jẹ owó ẹ̀ tó ṣe gbogbo nǹkan fún wọ́n fojú ẹ̀ gbolẹ̀ èmi ti speak fún gbogbo wọn so reason dẹ̀ ni pé àwọn tó bá rí mi sì náà ẹlòmíì rí potential nínú mi torí ẹlòmíì ṣe bá ń fẹ́ bully me you don't even understand English you don't even speak English just to discourage me and when people are doing that you know you are intimidating the person for the person to make more mistake but me my mistake doesn't stop me not to talk because tó bá kú gan Ọlọ́run ò ní bèrè pé èdè lúbo ló ń sọ torí gbogbo èdè ló gbọ́ Ọlọ́run ò kì í ṣe àwa ìyẹn bó ṣe jẹ́ so international court ni kó gbé ọ̀rọ̀ yẹn lọ justice ni ICJ bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ lónìí náà pé kó impeach Natasha Yaya Bello mo ti sọ pé àwọn mẹ́ta kan ó yẹ kó impeach wọn ó ti yé bẹ́ẹ̀ yẹn ó mà ṣe o anyway I'm going for now ẹ má gbàgbé o Alhaji Atiku Abubakar is person I supported but and I believe and I hope because we have to do things right. You don't just rob people
You don't just destroy people, okay? You don't just take people for granted. O kàn lè jùyàn lọ kó believe pé àbí kò kàn ṣèkà fáwọn èèyàn kẹ́dẹ̀ dúró pé tá bá ti sọ pé ò ní jẹ́yàn ni tá bá sọ pé ò ní depression ni tá bá sọ pé ò ní bímọ Nigeria also have that attitude. So wọn bẹ mí o kò dẹ̀ sẹ́ni tó fẹ́ mi lówó kò dẹ̀ sẹ́ni tí mo gbowó lọ́wọ́ ẹ̀ kò dẹ̀ sẹ́ni tó rán èmi níṣẹ́ ẹ ti understand. I'm just doing it because I'm a Nigerian citizen and I see that ẹni tí ó máa wọlé tí inú tèmi náà máa dùn tọkàn mi máa balẹ̀ ni. Alẹ́ yìí tẹ̀dẹ̀ máa ń sọ wípé kò sẹ́ni tó rán mi níṣẹ́ o Ọlọ́run ló rán mi níṣẹ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń scare àwọn èèyàn ìwé ẹ̀yin pásọ̀ ẹlẹ́nu mẹ́fà tẹ̀ máa ń scare orí away from others. Ẹ̀yin pásọ̀ ẹlẹ́nu mẹ́fà most of you now mo expect àwọn pásọ̀ yẹn kàn jáde kàn sọ̀rọ̀ gan wọn ò sọ anything ẹlẹ́nu mẹ́fà. Ẹ̀yin pásọ̀ tẹ̀dẹ̀ máa ń preach pé if you are a woman no I'm not yet led. I will write it. We're going to make it a preaching a day preaching, okay? So let us say no to killing and say no to terrorists. All right? I'm not supporting APC. I'm not supporting Tinubu. I am not supporting anybody that have killed. Sherry and me. Wọ́n ti tell you mo ní pé ọmọ mi Ṣọlá yẹn Ọlọ́run dá sí o kó bá mi kó dá fún rẹ o. Anybody tó bá touch Adébùkọ́lá ó ti touch Ọlọ́run because mo gbàdúrà kí n tó bí mo dẹ̀ sọ nígbà yẹn pé àwọn èèyàn mọ̀ pé the only thing tó lè mú kí inú mi bàjẹ́ kí n má gbàgbé oore téèyàn ṣe fún mi ní pé kó ṣèkà fún ọmọ mi Adébùkọ́lá wọ́n dẹ̀ wá pa bàbá ọmọ mi yẹn torí pé wọ́n sọ pé mo release pé nítorí lè ṣe fún mi tó dùn mí jù ní gbogbo ẹ̀ tó bá gbowó lọ́wọ́ mi wọ́n ní kọ́ ọmọ mi wá sórí Facebook wá bú mi after some years kọ́nà ń dá owó wá sí táwọn tó ń ṣí owó yẹn tì mí tán bá lọ tí wọ́n bá dẹ̀ ti lọ náà tó lọ́n gbàgbára lọ́hùn we still going to ọlọ́run máa rectify àwọn some things but wọ́n wá ṣèkà fún mi oyin tí mo ní mo fẹ́ yẹn wọ́n wá ṣe fún wọ́n ṣèkà wọ́n fọmọ nà mí wọ́n wá tún pa bàbá ọmọ mi ó ti yẹ yín ní during that time náà kẹ̀dẹ̀rẹ̀ 2 years náà fi sùn mí sí court mo wà ọmọ kékeré wọn dá tí ọmọ yẹn tí ò tí wọ ọmọ mi ṣe di teenage ó ṣe kúrò ní teenager ni ọmọ mi ṣe di 18 ọmọ mi ṣe pé 18 years ní on the 24 ni wọ́n dẹ̀ gbógun yẹn tì mí láti ọmọ mi wà ní 6 years 6 years ni mo ti promote Màláíkà nígbà tó ọmọ mi wà 6 years láti ìgbà yẹn láti wọ̀ Màláíkà Súlè láti ìgbà yẹn ni mo ti wọ̀ from one ole to the other báyìí ni gbogbo wọn they are all in carcass wọ́n bà gbogbo nǹkan jẹ́ gbogbo nǹkan tí mo fi ọdún pípẹ́ tọ́lọ́ bá mi túṣe wọ́n bàjẹ́ nígbà tí wọ́n bàjẹ́ tán wọ́n tún wá pa á lẹ́kùn mo ní no problem so mi lè support aṣíwájú so ọ̀rọ̀ mi tí má dẹ̀ sọ tí àwọn èèyàn máa sọ pé má dẹ̀ sọ̀rọ̀ mọ́ anyway I will continue to talk. The only person that can stop me not to talk is my husband. Tí bá ti marry kó sọ fún mi pé má sì marry má sọ̀rọ̀ láyọ̀ but n sìn ṣe rọ́wọ́ mi I'm a free and fair woman. Tẹ́ bá gbọ́ free and fair election tí wọ́n bá fẹ́ contest fún eré òrùka tí wọ́n fi ń ṣeré mu kan tó sọ́wọ́ mi I'm a very free lady. No marriage for now ṣé tí ọwọ́ tó máa ń fi òrùka wẹ́wẹ́ dì sí èyí ó free tó bá wà engage tó bá divorce wá fi òrùka yẹn divorce síbi mi ò divorce báyìí single ni ọwọ́ mi ló free let's understand but mo wà available because tí àwọn èèyàn bá dẹ̀ ń toast mi ò fẹ́ just only pẹ̀dì for now kì í ṣe torí owó nìkan because I'm not a good girl I'm telling you seriously táwọn èèyàn bá fi mí lẹ̀ kí n ṣiṣẹ́ ọwọ́ mi ní mo máa lówó bí àwọn ọmọ olówó Nàìjíríà o àbáwọn ọmọ olówó ayé but màá rí owó tó ọmọ mi má dẹ̀ rí owó tọ́jú ara mi má dẹ̀ rí lẹ́gbẹ́ títí máa fi dàgbà tí máa fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe mo ṣe yín má dẹ̀ gun mọ́tò tó bá wù mí kì í ṣe limousine kì í ṣe Lamborghini kì í ṣe Ferrari
kì í ṣe Bentley kì í ṣe ẹmọ ọrùn kan bẹ́ẹ̀ kò ń ṣe àwọn mọ́tò kì náà ṣe private jet mi ò rò Ọlọ́run lè ṣe orí fún yàn but ẹ ti understand bẹ́ẹ̀ so me no dey hope more than my capacity torí ẹ̀ tó ń bá tí ń bá ṣoore tó ń bá fi ibi sán fún mi mi ò hope púpọ̀ in fact tẹ́lẹ̀ gan I was asking for something my daughter said something to me said mommy the Lord will provide for us don't even ask anybody again for any assistance that you ask people that they are not going to give it to you they even be telling you that you know they will be making fun of you gbogbo nǹkan yẹn sí wọ́n fi mí ṣe lórí Facebook gbogbo ẹ̀ lọ́mọ mi rí my daughter do see everything and we not like some things at times because kò sẹ́ni tó máa sọ pé ìgbádùn òwú òun ọmọ mi yẹn dẹ̀rẹ̀ ní 6 years yẹn my daughter have enjoyed the goodness of mother and the goodness of father when we are together because we don't have to whatever we have whatever she want that is good for her we spoil her with it we take good care of her because abèrè náà ká tó bí etiquette bẹ́ẹ̀ ìyẹn bó ṣe jẹ́ I'm going for now àpòrò kágbọ́n o tó ẹ̀rù èèyàn ò bà mí o kẹ́nìwọ̀n ni máa sọ pé ṣọ́ra ẹ o ti ń sọ̀rọ̀ báyìí tí máa ti sọ pé I'm coming to update àwọn kan ti bẹ̀rẹ̀ sí í ṣojú báyìí sí mi ẹ jẹ́ kó rí ìyá yín pé o kò sóògùn kankan tá a tó fẹ́ bẹ̀rù a sọ̀rọ̀ Buhari wọ́n sùn wá a sọ̀rọ̀ Tinubu mà tó tún di báyìí náà wọ́n pa bàbá ọmọ mi a sọ̀rọ̀ MC gbogbo yín tẹ máa ń pẹ́pẹ́ ọ̀rẹ́ mi MC can never be my friend gbogbo yín tí ẹ máa ń fi ọ̀rọ̀ sẹ́nu ẹ̀ lè fọ̀rọ̀ sẹ́nu sọ asọ́fàjára lára asọ́fàjèrò asọ́fọ̀rọ̀gùn léèlà ọjọ́ tí mo dẹ̀ tún sọ̀rọ̀ náà fún kí lórúkọ bọ̀dá yẹn tí mo ní kí lórúkọ bọ̀dá yìí gómìnà Ọ̀ṣun state mi ò fi bá wọn jà ní tí mo sọ fún Ṣèyí Mákindé ní pé Ṣèyí Mákindé ta ìbò Ọ̀ṣun ní tí mo sọ fún Ṣèyí Mákindé tí mo sọ lánàá tó bá jẹ́ òun lórí ẹ̀tún fọ hydro mo sọ pé Ṣèyí Mákindé ta ìbò Ọ̀ṣun àwọn 5G àbí kí ni wọ́n ní 5G star àwọn 5G wọ́n ní wọ́n ṣe àwọn ló cause a lot of problem ó ti yé yín wọ́n náà tún cause a lot of problem wọ́n dẹ̀ ni wọ́n rà wọ́n I'm fighting for àwọn tí wọ́n ọ̀bẹ̀ mi láti sọ́nà ni ọmọ kan sọ́nà ni but tó bá dẹ̀ jẹ́ pé kí ni I can shut up my mouth also but anybody má ranjú mọ́ mi o anybody má ranjú mọ́ mi tó bá ranjú mọ́ mi má ranjú mọ́ ẹ ìwọ ni kọ́kọ́ lọ lójú anybody má ranjú mọ́ mi kí wọ́n máa sọ sí pé MC is my friend he cannot be my friend kí wọ́n sọ pé wà sí ẹ̀ I hate them wọ́n lówó náà olówó máa kú ẹni tí ò ní máa kú ẹni tó ṣèkà fún ẹ tó dá extent kí wọ́n fẹ́ fi cover gbogbo nǹkan ojú àpá ti fún mi ó lè yí kò lè parẹ́ ojú àpá òjòjú ara ó ti yé bye for now ẹ jẹ́ torí Ọlọ́run ẹ bá mi ra mọ́tò ẹ jọ ìgbàgbọ́ láìsí ṣe òkú ni nínú ara ẹ bẹ́ mi ra mọ́tò ẹ rán mi níṣẹ́ kẹ́ ẹ fún mi lówó kí n rówó wọn ò lè wá Nàìjíríà ẹni máa ẹ fún mi lówó owó ni ó kù fún mi báyìí àtọkọ ó ti yé owó àtọkọ kẹ́nìbọ̀dì máa lẹ̀ mọ́ mi a máa sọ tòótọ́ wọ́n ní wọ́n máa sùn mí sí kóòtù èmi ni mo ṣé àwọn tó pààyàn náà jẹ́ àwọn ọ̀sùn wọn sí kóòtù ẹni tó pààyàn nítorí wọn sùn àwọn ọ̀sùn ṣẹ̀tìmọ̀ wọn sùn gbogbo wọn náà lébẹ́lì sùn mí tẹ́ bá ṣe ń sùn mí mò ń ní agbára sí ni ìyẹn mi pé Nàìjíríà gọọmẹ̀ sùn obìnrin tí ò bá ṣe tí ò sínú pátì wọn you coward please excuse me